kẹrìndọ̀ ayálélẹ̀ kì í ṣe ti Akọ́láwọlé Ọláwìyí àyá ló lọ tó bọ̀ lórí abala lérèfé ojú fèrèsé náà la gbà tá a fi yọjú àti ẹ̀sùn mọ́bẹ̀ rárá torí ní tó ṣẹlẹ̀ tá àyá rí ó ní agbára o. Àbújá ni àyá ti kọ́kọ́ gbé sìn wá fún wa mo ní so gbé sìn ní fíìmù wa ní sáǹsì kọ́mẹ́dì ni ó ní kì í ṣe kọ́mẹ́dì ọ̀gá mi o ó ní àwọn tán máa ń pè ní àlè pèlè ìbò àwọn tí wọ́n máa ń di àmọ́ra ogun ọ̀tán máa ń di àdó olóró sára tán máa ń fẹ́ fi pààyàn ṣùgbọ́n tán para wọn mọ́ jihadist sábà wọn ṣe jù n ò fẹ́ pè ní n ò fẹ́ pè léèbù náà ní kíní kan bọ́mbà nta àwọn tí máa ń fi àdó olóró sára tán máa ń sọ fún yín pé ẹ lọ dúró ń bì kan dì mọ́ èèyàn tàbí kẹ́ ẹ dúró sáàrin èrò bó bá ti dún ẹ̀yìn náà kù mọ́ ń dí á méje ní dúró dè yín àṣẹwá àṣẹyìnbó èèyàn kan kú o wọ́n sì lé èèyàn kan náà ló tún farapamọ́ ní àkóṣeró ń bẹ bóyá ó ń retí èrò bóyá kò sì mọ́ kí níyẹn tẹ̀ ibo ló ti wá ṣẹlẹ̀ l'Àbújá ni o wọ́n ní ní Mogadishu nígbà tí mo kọ́kọ́ gbọ́ Mogadishu mo ní bóyá ní Burkina Faso àbí ní Zimbabwe kọ́ ní Mogadishu wa ṣùgbọ́n wọ́n ní Nàìjíríà ni o wọ́n ní wọ́n kàn sọ orúkọ báràkì yẹn ní Mogadishu ni mo ní ó fẹ́ wọ báràkì lọ ó fẹ́ rè pa àwọn àmì tán tí ì tò tán sì ń bẹ àwọn òbí pé kán rìlíìsì àwọn ọmọ wọn pé kán wá join iléeṣẹ́ ológun lẹ́yìn tún fẹ́ lọ pa wọn l'Àbújá lólùlù mo ní èyí ìròyìn sì ń bọ̀ lórí ìtàbújá náà ó tẹ́ ẹ bá rí bọ́n ṣe ń jiyàn gbé báyìí ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n sì bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ náà ni ní sìntẹ́ǹwó yìí àwọn ọlọ́pàá náà ló dóòlà ẹ̀mí àwọn yòókù náà wọ́n lẹ́nu tó farapa wọ́n rọ̀ sí ẹ̀ lọ sọ́sibítù aṣáàdúpẹ́ pé èèyàn kan yìí èèyàn kan bá lọ. ẹni tó gbé àdó olóró sára náà ló bá lọ aṣáàdúpẹ́ kò rí ìyàn mú dání o mo ní ọpẹ́ ní fọlọ́run o fúnra ara rẹ̀ náà ló fọwọ́ ara rẹ̀ síra rẹ̀ ẹlúùlú rẹ̀ tó pòjò orí ara rẹ̀ ni ó rọ̀ lé lórí ó dánìkan rọ̀ kó lo umbrella mo rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ irú ẹ̀ náà l'Àbújá níwájú UN 18 people ló bá lọ́ngbà náà ṣùgbọ́n adúpẹ́ eléyìí nìkan ló bá lọ o kò rí èèyàn mú dání. Ó dá agbègbè Àbújá náà láti wá níbo la wá wà báyìí sẹkítẹ́rìàtì àwọn PDP ni o wọ́n ti tipa lónìí wọ́n sì ilé ẹ̀ wọ́n sì gba kọ́kọ́rọ́ wọ́n tilẹ̀kùn mọ́ wọn síta mo ní ẹ ṣèlérí ẹ mú lè rí sẹ ìlérí eléyìí fàṣì o nínú ara gbogbo òlérí tẹ́ ẹ ti ń ṣe fún ọmọ Nàìjíríà eléyìí ẹ rí ṣe ẹ sì múṣẹ́ o bẹ́ẹ̀ náà ni kì í ṣe bẹ́ẹ̀ nìkan o wọ́n náà dé ibi tó ti ń gbowó orí ọ́fíìsì ibi tó ti ń gbowó orí náà wọ́n náà ti bẹ̀ pa wọ́n náà ti filling station kan náà pa mo ní ṣé wọ́n ní nọ́tìsì wọ́n mọ̀ pé wọ́n ń bọ̀ ni wọ́n mọ̀ pé wọ́n fẹ́ ti ilé epo àwọn pa wọ́n fẹ́ ti ilé iṣẹ́ àwọn pa ṣùgbọ́n wọ́n ní nígbà tán dé secretariat PDP wọ́n ní wọ́n ti ẹ̀ bá wọn jẹun pátá pápápá náà vacate ibẹ̀ ẹ jẹ́ á wo àwọn ibòmíì náà tí wọ́n ní wọ́n ti pa. Let's take it. Down. I think you should ẹ jẹ́ ká wá gbọ́n tí ẹgbẹ́ PDP ń sọ àwọn gómìnà wọn náà ganu sí máìkì lẹ́yìn ìgbà tí wọ́n ti headquarters sí wọn ní Àbújá. I want to use this opportunity to tell you that you can see, I'm sure you are aware that our office has been sealed. This is the height of irresponsibility from this government. If they are encouraging it, we are not going to take it lightly. In fact, they can come and arrest all of us. We are ready for that. But we condemn this in totality, and it's the highest sense of irresponsibility, and we will not tolerate it. They are trying to mar democracy, and this is unacceptable. We condemn it, and we will make sure that they will have us to contend. Near future. Thank you. Tomorrow 10 o'clock. Here. It's not meeting hold it tomorrow. Come in. ẹ jẹ́ kó ń bẹ́ o ẹ jẹ́ adé Sokoto nítorí mo rí sọ̀tà Sokoto kọ́ o Kaduna ni o Kaduna là ń lọ ẹ mọ́ bínú kámọ́ sí náà mo rí sọ̀tà ń bẹ́ẹ̀ ló jẹ́ kí n mọ̀ rò pé Sokoto ni Kaduna là ń lọ níbi tá a ti ń gbọ́ ni wọ́n ní ká mọ̀ yin àwọn DSS mẹ́sàn-án mẹ́wàá wọ́n ní ká gbé gbòòsà mẹ́ta ẹ̀rọra sọ ni o gbòòsà ká mọ̀ rò pé nǹkan mìíràn ni o fún àwọn DSS kí náà ṣe o wọ́n ní wọ́n kọ́ Islamic
study center wọ́n ní wọ́n kọ́ wọ́n wá pè ní Tinubu Center for Islamic Studies wọ́n ní wọ́n wá gbé lé àwọn mùsùlùmí lọ́wọ́ wípé ẹ máa ṣàyàn rẹ̀ àwọn ọmọ yín ẹ jẹ́ kán máa lọ ọbẹ̀ kán máa lọ skul tó bá jẹ́ pé skul tó wù yín náà nu àṣẹ fún yín tinú tẹ̀dọ̀ ni àwọn kìrìsìtẹ́nì náà wà ń béèrè pé ọjọ́ wo lẹ́ ṣe tiẹ̀ náà fún wọn ṣùgbọ́n àwọn èèyàn wá ń béèrè pé kí ni ìdí kí ni intention ọ̀pọ̀lọpọ̀ òun mọ́ àwọn kan ti sọ̀sọ́kúsọ ṣùgbọ́n intention tán fi síta náà ni wípé àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní domi tútù wájú kàn lè tẹ́lẹ̀ tútù lọ́wọ́ ọmọ Nàìjíríà tálàyé mi bá yé yín ẹ mọ̀ wípé kìrìsìtẹ́nì lè mọ́ ní ìdí ẹ̀ kìrìsìtẹ́nì lè mọ́ ní ìdí ẹ̀ ibi tí wọ́n ti ní ìdí ẹ̀ náà lọ wọ́n náà fẹ́ mọ́ fi yẹn fi ṣe wáàsí mọ́ rè bá wọn lóòrèkóòrè nígbàdégbà pé kán mọ́ involve nínú agbésùmọ̀mí nínú terrorist wọ́n náà fẹ́ mọ́ kọ́ wọn láti bẹ̀ fẹ́ mọ́ dá sí tọ́lọ́hún DSS fẹ́ mọ́ dá sí tọ́lọ́hún torí wọ́n ní kékeré lọ́mọ ní mùsùlùmí ti ń kọ́ ọmọ rẹ̀ lẹ́sìn kékeré báyìí wọ́n sì ní ọmọ tí yóò bá jẹ́ àṣàmú kékeré ní ti jẹnu sámúsámú irú àwọn ọmọ àlùmọ̀jẹ́rì nǹkan yẹn wọ́n fẹ́ mọ́ mú wọn láti kékeré àwọn ideology burúkú tán fi sínú orí wọn mo ní ṣé ẹ ti wá rí wípé gbogbo nǹkan náà kọ́ tá bá ṣe fápá kìíní dandan kọ́ ni kápá kejì béèrè torí ó wúlò fún apá kìíní bí tó ti wúlò náà nù ẹ bá ń gbé gbòòsà fún DSS wọ́n mọṣẹ́ wọn ń ṣẹ́. abájọ tí Yorùbá fi lọ tá a fi bọ̀ tá a sọ wípé kékeré la ti ń pẹ̀ka àròkò tó bá dàgbà tán apá ò ní ká mọ́ wọ́n fẹ́ mọ́ pẹ̀ka àròkò àwọn jihadisi àwọn ideology burúkú tó ń fi sínú agbárí wọn nínú skọ́ọ̀lù wọn náà fẹ́ mọ́ mú kó ń bẹ̀ wọ́n fẹ́ mọ́ dá wọn lẹ́kọ̀ọ́ wípé kékeré náà ti fẹ́ mọ́ káàtì wọn young ẹwúrú eléyìí tó ṣẹlẹ̀ ní ìsìn abájọ tí Yorùbá eléyìí tá a fi hàn yín lábújá ni mò ń sọ abájọ tí Yorùbá fi lọ tá a bọ̀ tá a sọ pé kékeré láti ń pẹ̀ka àròkò bó bá dàgbà tán apá ò ní ka mọ́ wọn náà fẹ́ jẹ́ kápá ká ní ìsìn mo ló dáa bẹ́ẹ̀ ẹ jẹ́ agbọ́rọ̀ díẹ̀ lẹ́nu ìkànnì wọn bóyá Sultan of Sokoto ẹ jẹ́ akákan gbọ́. ẹ jẹ́ àmọ́ appreciate àwọn èèyàn wa torí pé ẹ ti gbọ́ DSS ní ìsìn ẹ appreciate ẹ pàtẹ́wọ́ fún DSS wọ́n ṣe gudugudu méje àmẹ́fà wọ́n ṣe dáadáa wọ́n in fact good direction ibi tó yẹ kán lọ náà lọ yẹn ẹ gbégbòsà fún wọn. túmọ̀ ẹ̀ náà ni wípé wọ́n mọ òtítọ́ wọ́n mọ òdodo wọ́n mọ ìpínlẹ̀ ẹsẹ̀ ibi tí àwọn kinní burúkú yìí ti ń wù wá bẹ́ẹ̀ bá sì ti mú ìṣòro láti ibi tó ti ń pinlẹ̀ ẹsẹ̀ wá láti rúùtù ẹ̀ èèyàn ní pẹ́ kógojá bíbá ìyẹjẹ́ sáré dé Vietnam ṣùgbọ́n olórí orílẹ̀-èdè France ọ̀rọ̀ rẹ̀ la fẹ́ sọ níbi tí fọ́nrán kan ti jáde ti rí àní lè play ẹ̀ mọ́ ẹ lè rewind ẹ̀ tẹ́ bá fẹ́ tún wò níbi tó ti ń gbé kiri pé ìyàwó rẹ̀ gbá létí wọ́n fẹ́ bọ́lẹ̀ nù jẹ́ẹ̀tì wọn ni ṣùgbọ́n wọn mọ̀ pọ́n ti sílẹ̀kùn jẹ́ẹ̀tì bóyá wọ́n wá ń dírẹ̀sì ojú wọn ni mi ò rò pé gbà tí. ṣùgbọ́n wọ́n tuntun play nísìnyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ nípa kíní pé ṣé tí ojú àwọn olórí rírè olórí àgbáyé France ẹ̀wò France mọ̀ ṣe ẹran rírọ̀ náà wọ́n yìí ṣe orílẹ̀-èdè kékeré ṣé tí ìyàwó rẹ̀ fojú rẹ̀ rírè nǹkan tiẹ̀ sọ wọ́n nítorí pé jùlọ wọ́n ló ń bá a wí bóyá máa ń dá àdọ̀bálẹ̀ nínú ilé ni mo ní ẹ̀yin náà àfikún yín àsọdùn yín ti pọ̀ jù ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bóyá eré náà ń ṣe bóyá wọ́n ṣe máa ṣeré tí wọ́n nu àwọn kálukú ló ní style bó ṣe máa bọ́kọ rẹ̀ ṣeré bó ṣe máa báyàwó rẹ̀ ṣeré ṣùgbọ́n ó gbọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń na ìyàwó tẹ́ ẹ̀ máa ń na ọkọ obìnrin náà máa ń na ọkọ kì í sọkùnrin kan ní máa ń na obìnrin ẹ ṣọ́ra yín o ẹ wá wo ìta gbangba gbogbo eré burúkú tó ń ṣe nínú ilé ẹ wò wọ́n ṣe kóra wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ ṣùgbọ́n kò fọ̀tà pé o n tó bá lọ Vietnam ó mójútó ó sì sọ ó ní kò síjà láàrin òun àtìyàwó mo ní tẹ́lẹ̀ nǹkan kí lẹ fẹ́ kó sọ ṣùgbọ́n kò mọ̀ wípé wọ́n ti ṣílẹ̀kùn wá nígbà tí ẹ̀ ṣílẹ̀kùn gan so yẹ kán máa ṣe bẹ́ẹ̀ níwájú àwọn hostesses níwájú àwọn olùrànlọ́wọ́ wọn nínú jẹ́ẹ̀tì yẹn àwọn kan ló sàbọ̀n rìnrìn àjò wọ́n sàmọ̀ pé àwọn èèyàn wà lára ìyá ẹ̀ mọ̀ ṣe ni. ó dá níbẹ̀ ìjà délé ìgbìmọ̀ asòfin lọ́yọ̀ọ́ ọ̀rọ̀ sì kù kò tí ì tàn lẹ́ o lórí ọ̀rọ̀ tó ń fà lórí ta ni ó jọ lórí ọba mo rò pọ́n náà ti ṣe rotation ni mo rò pọ́n ní ó kàn kú kí gómìnà buwọ́lù gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n bá a ṣe ń gbọ́ wọn láwọn ìlú mi náà tún ti ń dìde báyìí o wọn náà sọ pé àwọn ò ní gbà wípé wọ́n fẹ́ rẹ́ àwọn jẹ wọ́n fẹ́ rẹ́ àwọn máyé ráìtì àwọn wọn láwọn ọba kan wà tí wọ́n recognize tó sì yẹ kán wà nù council of obas wọ́n ní báwọn ọba tiẹ̀ bá wọn du ipò chairman tó ń rotate wọ́n láwọn ọba kan wà tó yẹ kán fi sínú council of obas àwọn ìlú wo wá ni. wọ́n ní ọba Akibio of Ìlọ́ra wọ́n ní wọ́n sínú permanent council of ọba bẹ́ẹ̀ náà ni wọ́n ní local government àfijíó wọ́n náà ń yarí mu ní ọmọ ga o ìjà àgbàre o ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ rẹ̀ bóyá ọwọ́ yín ò ràn á mọ̀ wò. This law is meant to serve its purpose. My understanding at this point is that the people of Oyo dey not be present. We want this law to serve the future of the artificial institution. I have not heard of anybody here or any stakeholder agreement
where people of Oyo have been touched. Yes, the chairman is presiding, yes. The chairman is presiding, please allow me to continue. So they don't be involved. That way, we need to register that we will not be paid. Ní update lórí àwọn tó fẹ́ mọ̀ sí àbádòfin pé kí àwọn Nàìjíríà wọ́n gbọ́dọ̀ dìbò àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa mú wọn sẹ́wọ̀n oṣù 6 tàbí kán san fáìní 100,000 gbogbo dàrúdàpọ̀ tó ń wáyé lórí àbádòfin yìí wọ́n ní eruku rẹ̀ ti ṣẹ́tù báyìí o torí òjò ti rọ̀ lé lórí wọ́n ní lẹ́yìn tí àwọn Nàìjíríà pariwo síta tí wọ́n ké gbàjarè wípé aláwọn ò fẹ́ kò lè ṣeé ṣe bó lẹ́sìn mọ́ fipá mú àwọn pé káwọn dìbò it is our right ẹ̀tọ́ àwọn ni ẹ̀ lè gbà lọ́wọ́ àwọn ó bá wo àwọn làwọn ó dìbò ó bá wo àwọn lè mọ́ dìbò àti wípé bí ẹni táwọn bá nífẹ̀ẹ́ tí ò bá sí nínú candidate àwọn tẹ́ gbé wá síwájú àwọn nǹkan bó làwọn ó ṣe ṣe tí ì sí sáwọn ní delegate táwọn dìbò primaries wọ́n ní ẹ lọ tutù ẹ̀dànù wọ́n wá tutù ẹ̀dànù nìkan wọ́n tún fomi san ẹnu sí wọ́n láwọn ò ṣe mọ́ wọ́n ti jáwọ́ ńbẹ̀ o wọ́n ní àwọn ti jáwọ́ náà àpọ̀n tí ó yọ wọ́n ti gbómi lákaná speaker ìyẹn Tajudeen Abbas fún ilé ìgbìmọ̀ asòfin Green Chamber àwọn náà ń fi ìkéde tán sanwó fún náà fi ń ránṣẹ́ sí gbogbo ọmọ Nàìjíríà wípé àwọn ti jáwọ́ ń bẹ̀ wẹ̀ tún ní gbọ́rú ẹ̀ lẹ́nu àwọn ọmọ àti pé irú ẹ̀ ò ní sọmọ lọ́wọ́ àwọn ọmọ ẹjẹ́ kú ń bẹ́ o wọ́n ní kò róòrùn ọ̀sán kò rí òṣùpá alẹ́ o ọ̀run ò ṣe bí ọjà máa bá ọ lọ ń bá lọ lówùrọ̀ máa dé lálẹ́ wọ́n ní bíìlì yẹn ò rí ìtànsán bẹ́ẹ̀ náà ni awọ àríjà o labá dé sọ́ọ̀bù arábìnrin labárí tó ń di òkúta sínú ẹrù ò fẹ́ pákéjì ẹ̀ránṣẹ́ mu ní àá ó gbòwe Yorùbá tó sọ wípé wọ́n ní ẹ ń bá ra ọjà yẹ̀pẹ̀ yóò gbowó òkúta kí ló dé tó ṣe wájú òkúta ló ń di ìránṣẹ́ sóníbàárà rẹ̀ lọ́nà bá ganu sí máìkì ó ní kí iṣẹ́ bí ihun ó lóníbàárà ló kọ́kọ́ sọ pé òun ti fowó ránṣẹ́ ó ní tóun ta òun ta kírìmù òun ta oríṣiríṣi lòun bá sì ní kó fowó ránṣẹ́ náà ló bá sẹ́ndì aláàtì sóhun lòun bá wọnú báǹkì òun tún dé ìdí ATM òun ò rí aláàtì lòun bá ní kó òun wọnú báǹkì ẹ bá ń ṣẹ́ẹ̀kì inú kọ̀ǹpútà wọ́n ní kò sí nǹkan kan tó jọ èèyàn kankan sẹ́ndì owó sí ọmọ yẹn kan fà láti gba owó lòun bá ní ó dá àyágbọ́n ògùndó náà gbọ́n ni ṣé ìwọ rò pé o lè fi aláàtì gbá òun náà ó bọ̀ di nǹkan kan ránṣẹ́ àwọn jọ gbọ́n ni mo ní ọ̀gá mága ó fẹ́ gbẹ́ni ẹlẹ́ni mága lẹ́yìn yẹn náà bá gbé ó play along ẹgbọ́n ṣe fọwọ́ sí ṣùgbọ́n owó ni ó fi ránṣẹ́ owó ni ó fi gbé ní scammer gangan bá di mága fúnra rẹ̀ tó bá rí báyìí inú rẹ̀ ó mọ̀ dùn ní yóò lóun ti gbá yẹn kò mọ̀kan gbáhùn náà ni ó dá abẹ́ ṣe sí òun èmi fọwọ́ sí mo fẹsẹ̀ sí ẹ dì dáadáa. People life has changed. Everybody's looking good. Even the sisters are looking sisterly. Those are those days, okay? Even the choirs are looking quiet. It's those days. You know what deeper life no? Yes, it's those days. Ìyàtọ̀ tí mo kàn nínú fíẹ́sì àti ẹ̀rọ tán. Wow. Those days. It's so cool to be here. And I've never been to this Gbagada. I've never. Everybody ti já kutukutu Deeper Life dé kọ́kọ́ ẹ sì gbà kan gan nísìn everybody ti já everybody ti ń ṣe fashion. ẹ já sáré dọ́dọ̀ ọmọ ìyá àti ìyá rẹ̀ ọmọ Nàìjíríà ní òyà rẹ̀ náà Nàìjíríà ní náà bá ń fẹ́ èbò bí ọ̀pẹ́ rẹ̀ mọ́ ni èmi tí ọ̀kọ̀ọ̀kọ̀ rò pé òyìnbó ni arábìnrin tó ń bọ́ ọmọ yìí sọ̀rọ̀ ní náà bá ní ọmọ yìí ti wo cartoon wọ́n ní cartoon ni máa ń wo gbogbo ọjọ́ ayé rẹ̀ tó bá ti school de cartoon ni ló bá ń sọ̀rọ̀ bí àwọn cartoon ti máa ń wò ó sì sọ̀rọ̀ dáadáa o in fact ó gbé ìbòjú mi lọ. Really? 1, 2. What are you doing? Are you counting the grass? You're counting the grass. Is that even an appropriate thing to do? I don't think so. Okay. Good job, my darling. What are you choosing to put in the garden? Okay. This is no way to the garden of banana. Hey, Banana settle in a tree. Okay. Kiko. Yeah? Another Kiko. Ìyẹn tí wàá fẹ́ pọ̀ jù fún mi bákan bákan. Bananas. Arena is cropping in the ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ọmọ Oòduà dìde nínú Yorùbá nation òmìnira ìrìn àjò òmìnira wọ́n wá ń pe ọmọ Oòduà dìde ẹ rí pé kò sí confusion àwọn kan ló kàn wọ́n fẹ́ kọ́ sí confusion ní ìsìn Oòduà nation ni ẹ má jẹ́ Yorùbá nation wọ́n ní Yorùbá nation ṣùgbọ́n ọmọ Oòduà ní á
kò síbi kankan tó Oòduà ń lọ ájọ lẹ̀pọ̀ ni pé ọmọ Oòduà dìde wá bọ́ sípò ẹ̀tọ́ rẹ inú wa ipò wo ló wà báyìí lọ́wọ́lọ́wọ́ ìwọ náà wò gẹ́gẹ́ bí ọmọ Oòduà wọ́n ní kó wá bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ onípò má rò pé bóyá ò nípò níwà bó ò ní voice nínú Yorùbá nation àbí nínú pọ́ abẹ́gbòmìnira ìwọ náà ní voice ìwọ náà ní ipò so ti yẹ báwọn ipò wà nílẹ̀ fún ọmọ wàá dupò mọ́ wàá dù ó wà nílẹ̀ bó ti ẹ̀ gbọ́mọ Oòduà wọ́n á ní kó bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀ ìtumọ̀ rẹ̀ ni pé àti ìsí ní ipò ẹ̀tọ́ we are in transition ipò àti ìsí ní ipò tó tọ́ wọ́n ní ká bọ́ sí ipò ẹ̀tọ́ wa ipò olórí ipò tá a ti fi ìmọ́lẹ̀ kún ògo abẹ́ ẹ̀gbọ́n ni pé bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni mo ti ṣe ń jì kí ẹ mọ́ bínú ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ìmọ́lẹ̀ àtògo ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ lọ́lọ́run sí wa ṣùgbọ́n wá kú kí a tan ìmọ́lẹ̀ sí ògo yẹn kò dáa kógo wà nínú òkùnkùn à ń sọ fún yín ẹ ń tà ń sọ yẹ à ẹ má gba ògo ìláàyè kò wà nínú òkùnkùn ògo Yorùbá nation ògo àwa ọmọ Odùduwà ó ju odidi ògo ó ju gbogbo ògo Nàìjíríà lọ ògo kan ní máa ń ran ògo kan lọ́wọ́ bí ògo ọmọ Yorùbá bá pò ní ògo Nàìjíríà ẹ rí bọ́n ṣe di ẹ̀dùn arinlẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ kí wá sí o wọ́n ní ògo adúláwọ̀ ni wá má jẹ́ kí Nàìjíríà límìtì rẹ̀ a sì ń sọ fún ọ̀hún béèrè wípé kí la fẹ́ fi convince rẹ̀ agbóhùn confuse rẹ̀ wá convince rẹ̀ ni o ìwọ náà darapọ̀ mọ́ ìrìn àjò òmìnira sóòtì ẹ̀rí tó bá sọ̀rọ̀ òmìnira létí rẹ̀ wọ́n nídìí láti fún ọ lẹ́skills tàbí láti mọ̀ fún ọ ní reason tó fi gbọ́dọ̀ wà ní òmìnira imagine ṣé mo lè ní kí ló dé tẹ́ fi fẹ́ dolówó ẹ̀ ní wò mí wípé ṣé ẹ nídìí láti fún mi reason ni owó sì rèé abala kan nínú òmìnira nínú odidi òmìnira owó ọlà abala kékeré kan ni kì í sowó nìkan ló mẹ́kì òmìnira agbára ó wà nú òmìnira identity ó wà nú òmìnira ìṣọ̀kan ó wà nú òmìnira ẹ wo gbogbo ọ̀rọ̀ tó jẹyọ nínú anthem yẹn bá bá mú lẹ́sẹẹsẹ ó ti tó bí ọ̀sẹ̀ mẹ́rin tá a ti mú anthem yẹn bọ̀ báyìí last stanza lélẹ̀ báyìí wípé tan ìmọ́lẹ̀ kúrò nú ipò òkùnkùn wọ́n ní o wá tàn mọ́lẹ̀ sí ògo tí ògo bá darapọ̀ mọ́ ìmọ́lẹ̀ ẹ̀ tí ìdọ̀dọ̀ àwọn wòlíì tí ó sọ̀rọ̀ ògo tán ṣe wáàsí tán ṣe ìwàásù lórí ògo fún yín ọmọ kọjá kan léèyàn lógo lásán kan ríran pé ọmọ ológo lọmọ ẹ̀ ọmọ ológo lẹ́bí ọmọ kọjá bẹ́ẹ̀ ọmọ gbọ́dọ̀ dúró ń dúró pé o fẹ́ rí ògo lò wọ́n ni Yorùbá gbọ́dọ̀ rógo lò ẹ má jẹ́ kán paná ògo Yorùbá mọ́ yín lọ́wọ́ ẹ má jẹ́ kán pa o àtiwọ́ àtèmi ó ti tó táìmù mọ́mọ́ bí èèyàn kan mọ́ wípé what's the next thing ìwọ náà wà ń pò wà ní position tí ìwọ náà ti lè dáhùn tán bá bí ọ wípé what's the next thing fira rẹ sí position yẹn mọ́mọ́ bẹjúbẹjú lé kiri olómìnira mọ́ wùwà òmìnira ọba gan ẹ lọ wo gbogbo history àwọn ọba tó jọba lónìí kan tó dádé ìmí ìwọ̀n ìfọwọ́kàn wọn lórí ìmí ìwọ̀n ìgérun wọn nǹkan kan special máa ń wà nípa àwọn ọba kan tó dórí oyè láti kékeré wọ́n ti ìtumọ̀ ẹ̀ náà ni wípé dansaki àwọ̀ ọba ti máa jẹyọ lára wọn ìwọ náà jẹ́ kí dansaki òmìnira àwọ̀ òmìnira máa jẹyọ ní gbogbo tó bá ń ṣe jẹ́ kán dá ọmọ yàtọ̀ mọ́mọ́ lérí àhámọ́ pọ́nyàn ìwọ tó ń wómìnira ẹ jẹ́ á tan ìmọ́lẹ̀ sí ògo yìí o ẹ jẹ́ á jọ tan ìmọ́lẹ̀ o bẹ́ẹ̀ yàn bá mú kándù ẹyọ kan dá nínú òkùnkùn bérémù kò lè ríran o ṣùgbọ́n bí gbogbo wa bá pa kándù pọ̀ tí ì lọ ṣẹlẹ̀ rí àbíkẹ́ anes tó máa ṣe iṣẹ́ kándù fún yín tí kándù ó mọ̀ jó yín lọ́wọ́ tí ó mọ̀ yọ sí yín lọ́wọ́ ẹ jẹ́ ká kó kándù pọ̀ ẹ jẹ́ ká kó ìmọ́lẹ̀ wa pọ̀ bó sì ṣe náà fóònù náà ni ẹ jẹ́ àjọ tàn yóò mọ́lẹ̀ á sì rọ̀ náà lọ àrògòlò láṣẹ Ọlọ́run wọn ní paná ògo wa sínú Nàìjíríà o torí orílẹ̀-èdè yẹn wọ́n paná ògo ńbẹ̀ ni o ó dẹ̀ káàbọ̀ ìbá ògo iná rèé ògo wa ò ní wọ́ọ̀kùn láṣẹ Ọlọ́run Èdùmàrè kò sí bí ògo ṣe lè lógo tó kò sí bó ṣe lè sáìn tó tí ò bá rí ìmọ́lẹ̀
kò lè farahàn o. Ìmọ́lẹ̀ ó dàbí ọ̀rọ̀ góòlù ni o, bí góòlù bá rí ìmọ́lẹ̀ báyìí yóò mọ̀ sáìn ni, tó bá rí iná yóò mọ̀ sáìn ni. Ògo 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 inú ìmọ́lẹ̀ lèèyàn ti máa rògbò lò ó. Ó dá yóò dá fún àwọn yóò yá kò ní yẹ lẹ́yìn ìbá ròyìn náà ní ìbá gbọ́n rẹ̀ bẹ̀rẹ̀ àyànnà èmi náà ní bá sáwọn olé ìbá ògo yín náà rèé o. Ìbá ògo nìkan tún wá kọ́, ìbá ògo tọ́lọ́ fún lórí ọ̀fẹ́ láti rógbòlò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gbogbo alájọ rógbò wa lò láṣẹ Ọlọ́run Èdùmàrè. Bá a bá sì ti fi àsíá wa sókè báyìí ògo Yorùbá ní fẹ́lẹ́lẹ́lẹ́lẹ́hùn kò ní wọ́ọ̀kùn. Ó dá òwe mi náà ní bá rìn tààràtààrà rìn ní sàn kan náà, torí wọ́n ní sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ní ibà ọ̀pàpà parada yín àyà parada òdò ọ̀gá rẹ̀ parada òdò àyánu abala kọ́mẹ́sẹ̀sàn ẹ̀sọ́ èpè mi ní ibà ọ̀pàkà ọkọ̀ àwọn òpèké ibà kọ̀ǹfàmù èkó tó sẹ́ndì ẹ̀ tó bá ti wá sẹ́ndì ẹ̀ tó tún rí pé mistake wà bẹ́ẹ̀ àṣìṣe wà bẹ́ẹ̀ tún lọ rí kọ̀ǹfàmù ẹ̀ kó yọ dànù tàbí kó wá ṣe àtúnṣe kó ṣe fídíò míì kó fi ṣàtúnṣe. Ẹgbẹ́ pèmí ní ibà gbé wọn débẹ̀ èmi náà ní ibà allegedly yín o, ibà rìpọ̀tẹ́lì àwọn òtẹ́nu àbùkù bò láṣẹ wá mọ̀ wá múra lájókòó àwa mọ̀ ojú ara wa, èyí ló wà mọ̀ wò mí pẹ̀lú táìmù tí gbogbo àjọ fílẹ̀ àwa mọ̀ wá mọ̀ ta àbùkù èèyàn àmọ̀ bàyàn lórúkọ jẹ́ irọ́ wà wà ò ní síndìí ẹ̀ síndìí ìbàjẹ́ irọ́ gbogbo tó bá ti jẹ́ ìbàjẹ́ èèyàn àwa ò síndìí ẹ̀ àwọn òní wá báyìí lórúkọ jẹ́ ṣùgbọ́n Ọlọ́run gbé ìròyìn kalẹ̀ láti máa fi pàkíyèsí ara wa ká máa mírọ̀ ara wa ká máa jára wa nítàn mọ́ wípé wá o wọ́n ń bọ́ wíńbí o wá túnbẹ̀ sí o ṣé lóòótọ́ ni àbá ń parọ́ mọ́ ó dẹ̀ káàbọ̀ lẹ́ẹ̀kan sí lónìí ọjọ́ 26 kẹrẹkẹrẹ oṣù tó ń lọ náà nu orí ọ̀fẹ́ àtàánú tó wà ń bẹ̀ kò ní lọ mọ́ lọ́wọ́ ẹ̀mí wa ò ní bá lọ́wọ́ ọjọ́ 26 ní oṣù karùn-ún ọdún 2025 pápápá gbogbo ilé ìtẹ́ rínú abala lérèfé ojú fèrèsé láti yọjú mọ́ mi ní bákónì ní Netherlands ní wọ́n máa ń gbé àpótí sí bá mi kan náà máa yọjú lójú wíńdò ni àwọn gbé borùn àwọn gbé fìlà díẹ̀díẹ̀ a máa ń pawọ̀ ẹ̀dẹ́ àwọn olórí láti máa fi pawọ̀ ẹ̀dẹ́ torí afẹ́ kan sí dáadáa. Yorùbá Nation no going back. Alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn Èkó là ń lọ níbi tí àwọn ọlọ́pàá ti ganu sí máìkì wọ́n ní àwọn dóòlà àwọn méjì kúrò lọ́wọ́ ajínigbé ní Èkó ní sáìdì Ìjẹ̀dẹ̀ ń Ìkòròdú sáìdì ibo ṣé ìṣe ti Ìgbè tá a mú wá fún àwọn olólùfẹ́ wa ní ànàkọ́hún àbíjẹta ṣé ìṣe ti Ìgbè tí arákùnrin yẹn ní brọ́dà àwọn náà jí gbé sóhun ni àbí kì í sóhun wọn ní Ìjẹ̀dẹ̀ lélẹ̀ ti ṣẹlẹ̀ ṣùgbọ́n mo sì ń wò torí ìdí tí ọlọ́pàá fi sọ pé Ìjẹ̀dẹ̀ ni wípé ó ń jọ bí ẹni pé àwọn kọ̀mándì àwọn ọ́físà Ìjẹ̀dẹ̀ àwọn tátíkà torí ọ̀gá ọlọ́pàá PRO náà sọ ń bẹ̀ wípé àwọn tátíkà àwọn làwọn dà sínú igbó wípé àwọn sì dóòlà ẹ̀mí wọn kò sí wàhálà o ṣùgbọ́n wọn sọ bóyá ń ra àwọn ajínigbé mú àbọ̀n sá lọ ṣùgbọ́n wọ́n ní àwọn tán jí gbé àwọn dóòlà ẹ̀mí wọn wọ́n sì ní àdúgbò Ìjẹ̀dẹ̀ náà ń gbé mu wọn wò pé ṣé abẹ́ Ìjẹ̀dẹ̀ ni Ìgbè wà ní Ìgbè láàrà ṣé abẹ́ Ìjẹ̀dẹ̀ ló wà ní mo ní ibo gangan ló wà sáwọn ni à ń bọ̀ ń bẹ̀ ẹ̀yin èèyàn mi kẹ́ ẹ bá ń confirm bóyá tẹ́ ẹ bá mọ̀ Ìkòròdú dáadáa torí mo fẹ́ mọ̀ bóyá tí eléyìí tí bọ́dà ń pariwo pé àwọn tactical ò ṣe nǹkan kan ṣùgbọ́n àwọn ọlọ́pàá ní tactical làwọn ló ń bí náà kí ló wá dé tí wọ́n lè gba àwọn tí Ègbè náà lẹ̀ ṣé Ìkòròdú náà ti wá tún lanú lẹ́nu ògiri Ìkòròdú ti lanú lẹ̀ torí Ìjẹ̀dẹ̀ yàtọ̀ sí Ìgbè ó jìnnà síra wọn ó dà ń bọ̀ ń bẹ̀ àfọyín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lónìí náà ni kò ní dọ̀là bàbá kó ń bẹ̀ tán ibo là ń lọ tààràtààrà sí ọ̀dọ̀ àjọ serap à ń lọ tààràtààrà sí ọ̀dọ̀ àjọ serap níbi tí wọ́n ti ganu sí máìkì wọ́n ní àwọn ò tí ì rí evidence wípé federal government láti ọwọ́ CBN ìyẹn báǹkì tó ga jùlọ Nàìjíríà páwọn ò tí ì rí ẹ̀rí àrídájú pé wọ́n ti ń san owó local government fún wọn directly mo ní ààrẹ Tinubu gbègbèsẹ̀ yìí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin fọwọ́ sí bẹ́ẹ̀ náà ni Supreme Court ti dá ẹjọ́ kí ló wá ń dá wọn dúró kí ló dé pò ní àwọn local government ṣe ń gbowó àbí wọn gba location ni ta náà fún la location wọn à ń bọ̀ bẹ́ẹ̀ àgàrùn sí máìkì bẹ́ẹ̀ náà lágbé àlejò wa igbákejì ọ̀gá nínú àjọ serap ni mo ní àti ẹ̀rọ̀jú èèyàn kan láti jọ yìí owó bàtà tí ń gbèrò yìí serap wọ́n sì mọ̀ èèyàn gbé lọ ilé ẹjọ́ àmọ́ bóyá tó fẹ́ gbé CBN lọ ilé ẹjọ́ báyìí ni kò tí ì yẹ ò torí ilé ẹjọ́ tó ga jùlọ tí ẹjọ́ ò ṣe gbé lọ bòmí ìmọ̀ ọ̀nà dá ẹjọ́ kí ló wá dé tó ń falẹ̀ báyìí wọ́n gàlù sí máìkì wọ́n sọ nǹkan rí
wọ́n sọ àwọn kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ kan fún wa àjọ fojú sónùkùn bàbá kú òun bẹ̀ tán á dé ọ̀dọ̀ Peter Obi níbi tó ti ganu sí máìkì tó ti sọ wípé dandan gbì kọ́ o pé òun ò wà desperate láti jẹ president o pé kì í ṣe pé òun fẹ́ jẹ president ni òun ṣe òun fẹ́ tún Nàìjíríà ṣe ni o ó sì ní gbogbo capacity tó bá ti wà nú Aso Rock tóun ti lè lẹ́nu tóun ti lè ṣàwọn nǹkan kan ó ní láti tún Nàìjíríà ṣe ó ní òun faramọ́ làwọn èèyàn bá ní ó mọ̀ ń jọ bí ẹni wípé Obi ti fẹ́ gba second in command ó ti fẹ́ ṣe running mate Àtíkù làwọn kan ní kò lè ṣeé ṣe tó bá dán wò yóò borúkọ ara rẹ̀ jẹ́ o mo ní àwọn náà ń ṣe permutation tó ń ṣe ẹ̀mọ́ ni ní 2023 mọye vote tí Àtíkù tó púùlù ni mọye vote tí Obi púùlù ni so ohun tó ń wò ní wípé Àtíkù ń wò pé Obi ni ò jẹ́ kó ń wọlé òun ló pín ìbò òun Obi náà ń wò pé Àtíkù ni ò jẹ́ kó ń wọlé òun ló pín ìbò òun tó wá ń wò ní wípé kàn méjèèjì kúkú pawọ́pọ̀ mo wá ń wò pé ṣé Obi sì faramọ́ láti ṣe second in command wọ́n ní èmi ò gbọ́rọ̀ tó ń sọ ni tó sọ wípé òun wà desperate láti ṣe president wọ́n ní bóyá ó ti fẹ́ ṣẹ́nu ó sì ti sọ tẹ́lẹ̀ náà pé by 2027 pé lẹ́yìn 2027 òun ò ní bọ́n dupò anything òun ò ní gbégbá àdìbò wọn ni bóyá last one náà rẹ̀ náà tó fẹ́ ṣe wọ́n sì sọ pé one term náà fi ń lọ wípé tí Àtíkù bá ti parí one term bóyá náà ni ó bọ̀ sí ṣùgbọ́n lẹ́yìn one term kò sí ẹni tí ó tún Obi lóhun ò ṣe nǹkan kan mọ́ bóyá yóò sì pa ohun dà à ń bọ̀ ń bẹ́ á fún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ náà ní tá a bá kó ń bẹ̀ tán á fi fọ́nrán ọlọ́pàá kan hàn yín o níbi tí wọ́n ti ga ojú rẹ̀ sí kámẹ́rà kò mọ̀ pé wọ́n kámẹ́rà wọn a ní òyìnbó tó ṣe fóònù tó fi kámẹ́rà sí yóò dáa fún òyìnbó yẹn ọpẹ́lọpẹ́ kámẹ́rà ọpẹ́lọpẹ́ fóònù àwọn nǹkan kan wà tá a bá mọ̀ pé ó ń ṣẹlẹ̀ Nàìjíríà ń ló dífá fún ọlọ́pàá yìí wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ọ̀gá àwọn IGP ti pálásì ní last year pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí mú àwọn èèyàn fún ECMR àbí ECMR náà ní electronic CMR làwọn pè nígbà kan so wọ́n ní wọ́n ti sọ di ECMR wọ́n ní làwọn ọmọ Nàìjíríà bá pariwo síta wọ́n ní ọ̀gá wọn sì sọ wípé ó dáa ẹ̀sùn owó agbẹjẹmọ́wọ́ ẹ mọ́ sí mọ́ ẹ mọ́ àwọn èèyàn sí mọ́ láti last year wọ́n ló ṣe wá sí àwọn èèyàn ká wọ́n ní àfi bó ṣe di year yìí fọ́nrán yìí ó ṣẹ̀ ṣẹlẹ̀ ni làwọn ọlọ́pàá bá bẹ̀rẹ̀ sí mú àwọn èèyàn pé ọ̀gá yìí ò tí ì padà jáde sọ wípé wọ́n ti mú àwọn èèyàn fún ECMR kí ló dé tẹ́yìn wá ń táàkì àwọn èèyàn tẹ́ tún gbowó lọ́wọ́ wọn 5,000 à ń bọ̀ lórí ẹ̀ àṣírí rẹ̀ tú àwọn àmọ́ wo ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá àti ọ̀gá wọn pátápátá àmọ́ wo ìgbésẹ̀ tán máa gbé tán bá rí fọ́nrán yìí bàbá kó bẹ́ẹ̀ á sáré dé orílẹ̀-èdè Ukraine lọ́dọ̀ Zelensky níbi tá a ti gbọ́ wípé Russia dáná sun wọ́n ju àdó olóró dún gbàmù wọ́n ní ẹgbẹ̀rún èèyàn ló kú mo ní lọ́jọ́ kan ṣoṣo ẹgbẹ̀rún èèyàn kú tí ì ṣe pé wọ́n ń kàlé ní èjì bóyá láàrin ọdún kan o àbọ̀dún méjì o láàrin ọjọ́ kan wọ́n ní ni Trump bá ganu sí máìkì mo sì mọ̀ pé wọ́n ń gbé ìgbésẹ̀ àlàáfíà lẹ́nujọ́ mẹ́ta yìí wọ́n lọ wọ́n bọ̀ bí ilẹ̀kẹ̀ dì í wọ́n tí ìfàkótóra wọn àfi bí Trump bó ṣe bẹ̀rẹ̀ sí ní fárígá fún Putin o ó ló ń ṣe bí wèrè ní tó mú Trump sọ̀rọ̀ eléyìí àwọn èèyàn wá ń bú Trump náà pé ṣé bí ìwọ náà ló dé tó lóòní gbèsè Ukraine lẹ́yìn ìwọ ló fa owó eléyìí ṣé ń fi ọ̀rọ̀ Ukraine play politics ni wá dúró àwọn èèyàn ní president Ukraine náà bá ganu sí máìkì pé òun ò sọ fún ọ Trump pé ìwọ ló fa kálò ó ti tẹnu àbùkù ó ti condemn gbogbo ìgbésẹ̀ títú Ọ̀gbẹ́ni ìgbéni lórí àwọn pẹ̀lú àwọn èèyàn tó sì ń pa táwọn sì ń gbìyànjú pé ó fẹ́ pa jù bẹ́ẹ̀ lọ tẹ́lẹ̀ àwọn ìgbìyànjú ni ṣùgbọ́n nígbà tó dé tó yọwọ́ kílà ń kó àwọn kúrò láwo tó ní ò ní fínáǹsì àwọn mọ́ ò ní fáwọn ní nǹkan ogun mọ́ pé ó dá wọn dá bùkátà wọn ṣé ìwọ náà mọ̀ sí wá pé Putin wèrè ní ìsìnwó ṣe ebó ń sọ fún ọ bí ẹ̀ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta làwọn ti meet àwọn tún pàdé níbi tí Pope ti kú tán ti ṣe àṣekágbá àṣẹ̀yìndé Pope tó lọ àwọn tún pàdé lẹ́yìn ìgbà náà kí ló wá dé ní Turkey kan náà tún ti pàdé wọ́n tún gbé ìgbìmọ̀ alálàáfíà kalẹ̀ USA sì ń play role wọn síbẹ̀ náà ó ń ṣe bí wèrè náà ni ó ṣe àwọn amọ̀pọ̀ ń ṣe bí wèrè nígbà tó pa odidi ẹgbẹ̀rún ó ju àdó olóró à ń bọ̀ ń bẹ́ẹ̀ Ọ̀gbẹ́ni wáìjà ó ń wá wàhálà gan ni ṣùgbọ́n àwọn Europe náà tán ń ṣèlérí fún Ukraine kí ló dé tán ń wòran à ń bọ̀ ń bẹ́ẹ̀ o a sọ púpọ̀ lọ́rọ̀ bàbá kò ń bẹ̀ tán a tún dọ́dọ̀ Wike padà o ó ń fẹ̀ lójú ó ń fẹ̀ nímú o kì í sojú nìkan wọ́n ní Wike yarí pátápátá mọ́ Mákindé lọ́wọ́ àwa náà arọra yan létí yín lánàá ṣùgbọ́n wọ́n lójú bẹ́ẹ̀ lọ wọ́n ní Wike sọ wípé àwọn fẹ́ parí ìjà
kí ayé PDP lè dá mo ní Wike tó yẹ pé ó ń wá bí àwọn èèyàn rẹ̀ ó sì gba agbára ní PDP bí àwọn èèyàn tiẹ̀ ó náà ní faction bá ṣe gba agbára tán kúkú fi ìdí PDP rẹmi tán máa sọ wọ́n di ajá núùwé wọ́n ní Mákindé bá kọ̀ fún wípé ìwọ tó ń bọ́ sójú kámẹ́rà tó ń tẹ̀lé ààrẹ Tinubu kiri ìwọ tó ń jẹ méjìlá bá àlàdé ń bá APC jẹ ó tún fẹ́ kí ìwọ̀nba ìrún tó wà ní abọ́ PDP ìwọ náà ló tún fà á mọ́ra wípé irú ayé wo ló wáyé ọ̀rẹ́ làwọn lóòótọ́ ṣùgbọ́n bó bá rí èèyàn bọ́ sòótọ́ ọ̀rọ̀ òun Mákindé ó bọ́ sòótọ́ ọ̀rọ̀ kó gbàgbé o kó mọ́ torí pé bóyá òun ní interest nínú láti ṣe presidency o ṣùgbọ́n òun ó sòótọ́ ọ̀rọ̀ òun ó kàn lábẹ́ ó ju yẹn kankan lọ lèmi náà bá wò dáadáa wípé Wike gan-an kí ló ń fira rẹ̀ pè náà ó ti sọ níta gbangba wípé APC ló máa bá ṣe bó máa ṣe lòdì sí Àtìkù tàbí anybody tán bá gbé dìde ó dáa ṣé wọ́n fẹ́ gba tíkẹ́ẹ̀tì PDP ni à ń bọ̀ ń bẹ́ o lónìí náà ni kò ní dọ́là inú ẹ̀ náà ni Arẹ́gbẹ́ ló ti fohùn lẹ̀ wípé nínú election 2016 ìyẹn ti gómìnà fún Ọ̀ṣun state ń jọ bẹ́ẹ̀ pé àwọn ò ní ṣe coalition o ń jọ bẹ́ẹ̀ pé Arẹ́gbẹ́ fẹ́ dá dúró ni ó fẹ́ dá ẹgbẹ́ tiẹ̀ lẹ́ o èmi rò pa Arẹ́gbẹ́ ń bá wọn lé federal o kò sí tó kàn pẹ̀lú ọ̀rọ̀ Tinubu onílù rẹ̀ ń lùlù lánàá lóòótọ́ ṣùgbọ́n ń jọ bẹ́ẹ̀ ni pé state ló ń lé mo ní ṣé political party tuntun sì lè gba state ó dáa o àwọn ọmọ mú a fún ìròyìn lanka a sì mọ̀ fi wọ́n pa wẹ̀ẹ́dẹ̀ nínú ìròyìn tá a bá ń kà bàbá kó ń bẹ́ẹ̀ a tún padà dé ọ̀dọ̀ ọ̀gá àjọ EFCC mo sọ fún yín mo níwọ̀nba díẹ̀ péréte la mú wá fún yín lánàá nípa ti very dark man wọ́n sọ díẹ̀ nípa ti yahoo yahoo ṣùgbọ́n díẹ̀ tán sọ́nù ti yahoo yahoo àwọn Nàìjíríà ti ń fún wọn lésì o ó wá ń jọ gbàásgbòs létí wọn mo ní. ó ló sì dá admiral ìkànnú àwọn olórí ogun lánàá ó ti ní ego spiritual ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà ti sọ àwọn o ẹ mọ́ fi ọkàn tán àwọn o Ọlọ́run ní kẹ́ ẹ gbọ́kàn ilé o mo ló tán àwọn tí wọ́n ń dojú ìjà kọ yín àwọn agbésùnmí nǹkan àwọn wo làwọn ta làwọn gbọ́kànlé lọ́rọ̀ kan á gbọ́rọ̀ síwájú sí lẹ́nu chairman àjọ EFCC pásítọ̀ ni wọ́n pásítọ̀ Olúkòyèdè níbi tó ti ganu sí máìkì wípé àwọn tí CBX tó wo wọn rá bá fúé sínú CBX lọ́jọ́ sí tán lè gbowó wọn jáde wọ́n láwọn ti rí díẹ̀ gbanú owó wọn náà ti arrest àwọn kan bẹ́ẹ̀ náà ni wọ́n sọ̀rọ̀ nípa ti Tompolo náà táwọn èèyàn fẹ̀sùn kàn wọ́n wípé ó ṣe jẹ́ àwọn ìsìn wẹ́wẹ́ lẹ́lẹ́ kiri pàápàá jùlọ lórí ọ̀rọ̀ mutilation of naira mo ti ẹ̀gbọ́n tí very dark man náà ganu sí máìkì tó ń sọ̀rọ̀ sí wọn wípé wọ́n máa ṣe àṣìṣe tí ọmọ ewúrẹ́ ń ṣe lọ́mọ ewúrẹ́ ń ṣe tí fi ń dóya rẹ̀ ó ní òun ní EFCC ó ṣe tán àbá sọ́ra wọn lórí naira mutilation wípé kò yẹ kí kéèyàn máa náwó lójú agbo kó di ẹ̀ṣẹ̀ pé tí ìbá ṣe pé wọ́n fẹ́ fi tágẹ́ẹ̀tì àwọn kan pàápàá jùlọ àwọn celebrity pé ó ti wá ń já wọn lójú ní ìsìn wípé bó lẹ́sẹ̀ sọ wípé culture ni it's a culture mo sì sọ mo ló yẹ káwọn èèyàn jà fún lóòótọ́ culture ni agbọ́nba ni tán ti ń náwó fúnra àwọn ó kàn jẹ́ wípé wọ́n kàn yóò yẹ kán moderate ẹ̀ lóòótọ́ torí àwọn tí wọ́n ju owó tán máa tẹ owó mọ́lẹ̀ nǹkan yẹn ó yẹ kán moderate ẹ̀ ṣùgbọ́n lágbà tán ti ń moderate ẹ̀ náà tán ti ń lé àwọn èèyàn kiri lórí ẹ̀ tíbi tí wọ́n ti ń sọ owó kò yẹ kó di ẹ̀ṣẹ̀ kò yẹ kó jẹ́ṣẹ̀ ò bẹ́ẹ̀ náà ní fẹ́ẹ́ dápọn ganan sí máa pè Tompolo gan tẹ́ ẹ mú ìgan gan kọ́ ló náwó àbí bó ni èèyàn ó ṣe máa ṣe nǹkan táwọn èèyàn sì fẹ́ náwó fún tí ó wà mọ́ lóhun ò fẹ́ ṣé ó lóhun ò fẹ́ owó ni àbí kó yọ kámẹ́rà kú òun bẹ́ẹ̀ ń tanra yín ni àìmọye àwọn tó náwó tán gbé síwájú kámẹ́rà yes tán máa náwó tán máa tẹ owó mọ́lẹ̀ tán máa ṣe bó ṣe wọ̀n pé àwọn tó yẹ kẹ́ mọ́ target làwọn ọmọ Ìgbò tán máa fi owó táàkà àwọn ọmọ yahoo yahoo àwọn ilé ẹ̀kẹ́ target àti wípé orí ọ̀fẹ́ ni fún yín yàtọ̀ sí pátí àwọn tí máa ń sọdún owó mọ̀ pé ń sọdún owó Nàìjíríà wọ́n sọdún owó bí bàbá owó bẹ́sí kọrin wọ́n fẹ́ ṣe ń tẹ́nìkan ò ṣe rí wọ́n ń sọdún owó wọ́n ń ṣe ọdún owó Nàìjíríà wọ́n owó ni owó náà ń bọ àkúnlẹ̀bọ òrìṣà tí gbogbo wọn bìlíìfù Nàìjíríà owó ni after owó ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọlọ́mọ èyí tí ń lọ ṣọ́ọ̀ṣì gan torí owó ni ó bá ti lówó báyìí kò ní rí ẹ̀ ní rí ṣọ́ọ̀ṣì mọ́ lọ́rọ̀ kan wọ́n ganu sí máìkì wọ́n sọ̀rọ̀ rẹpẹtẹ wọ́n mẹ́nubà gbogbo ibi tí àti expect wọ́n lè mẹ́nubà á fún wọn láàyè wọ́n sọ̀rọ̀ dáadáa
nínú àkórí ìròyìn tí ó mọ tẹ̀lé ibẹ̀ náà ti ń gbọ́ òwe náà tiẹ̀ fi bẹ̀rẹ̀ àyá ní ajá ìjámọ́ lẹ́yìn ẹkùn mo ní kí ló bá òwe dé o wọ́n lówe Yorùbá tí wọ́n máa ń pa ṣùgbọ́n ẹgbẹ́ mùsùlùmí kan torúkọ wọn ń jẹ́ Concerned Muslim Northern Muslim Umar wọn náà ti gba ààrẹ Tinubu yànjú wípé in as much as táwọn ń gbádùn wọn pé ìjọba wọn tẹ́ àwọn lọ́rùn o sì fẹ́ kán wọlé ẹlẹ́ẹ̀kejì ṣùgbọ́n kán jọ kí ajá já wọn lẹ́yìn ẹkùn pé àwọn ò fẹ́ muslim tíkẹ́ẹ̀tì mọ́ wípé kán wá ẹlòmíì kán fi ṣe igbákejì mú ni ṣé àwọn haúsá sì lè lè lóòótọ́ ṣé mùsùlùmí sì làwọn lè lóòótọ́ torí mo ní mùsùlùmí ń sọ pé àwọn ò fẹ́ muslim tíkẹ́ẹ̀tì mọ́ wọ́n ní àwọn brothers àwọn mo ní ìfẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ bó sì yẹ kó rírì wọ́n láwọn brothers àwọn wọ́n náà rí ipa tán kó pẹ̀lú bí ààrẹ Tinubu àti igbákejì wọn ṣe jẹ́ muslim tó wọ́n ní síbẹ̀ náà wọ́n ń wá rere Jerúsálẹ́mù fún èmi ló kàn wọ́n ní wọ́n ro ibi kàn wọ́n láwọn kìrìsìtẹ́nì gbìyànjú wọ́n ní nídìí èyí àwọn gáfárà pé mùsùlùmí ti ṣe first time kàn jẹ́ kí kìrìsìtẹ́nì náà kàn jọ kọ́wọ́ rìn mo ní ẹ̀hún wá dúdú ojú ọ̀nà ìbùtù ní ó dáa àmọ́ ń bẹ̀ àfọ̀ ẹni kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bàbá kú òǹbẹ̀ tán á wà dé ilé láàfin káàdì gbogbo rẹ̀ á dé ọ̀dọ̀ LDLA níbi tá a ti wọ́n pé ọwọ́ wọn ti tẹ àwọn bìrìtìkó méjì lẹ́kọ̀ọ́ wọn ni wọ́n bá oògùn olóró lọ́wọ́ wọn mo ló ti ẹ̀dá bìrìtìkó ni wọ́n iṣẹ́ ọmọ Nàìjíríà that is good á ga ojú wọn sí máìkì á jọ fojú ara wa wò ẹ̀yin náà ó rí àní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹ jẹ́ àmọ́ wọnú abala tí ó mọ̀ tẹ̀lé abala sánáwọlé ẹ sọ pé Paul ẹ ṣe cheese ẹ ṣe musin ẹ ṣe ọlọ́ọ̀sà sínú píktọ̀ ayọ̀ wa ní bá ṣe mọ́ ìyanu Ọlọ́run rẹ́gísítà ẹ̀ o òun rẹ́gísítà ẹ̀ fún ire wọn ní lo píktọ̀ wa ẹnìkọ̀ọ̀kan nú wa ń bì wọn ní lò fún RIP wọn ní bá wa kẹ́dùn bóyá gẹ́gẹ́ post ayọ̀ làwa fi ń pọ̀ TMB pàkà ibà Yọ̀mídé yín náà rẹ o ibà Ganusi èmi náà ní ibà múlòdùn ó dá o ibà sánáwọlé ẹ̀jẹ̀ wa jẹ́ orúkọ oyè tẹ́ fi mi jẹ́ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ̀jẹ̀ adé ọ̀dọ̀ gómìnà kan gọ́vnà Sule kọ́hún níbi tó ti ganu sí máìkì ó ní òun wòye nǹkan kan pẹ̀lú àwọn China tó fẹ́ wá sí Nàìjíríà tí wọ́n fẹ́ wá máa lo lithium wa nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ tán láwọn fẹ́ wá dá factory sílẹ̀ láti mọ̀ ṣe mọ́tò kí wá sọ̀rọ̀ China nìkan ló mẹ́nu sí ó sọ ó tabá àwọn West ó tabá àwọn ìlú òkèèrè míì náà ó ní kí ni interest wọn nínú Nàìjíríà ẹ jẹ́ àgbọ́ lẹ́nu rẹ̀ bàbá padà rẹ̀ ká mọ̀ tẹ̀wájú náà abala sáná wọlé. I like to look at negative parts of issues before I come back to the positive. With all the good things you said, and exactly you may be right. I just read a report actually by the Organization for the Economic Cooperation and Development. Who are the members of this? Austria, Belgium, Canada, France, UK, US, and all these big companies. You know, are big countries, the advanced countries. So they came up actually during the 21st Century Technologies Summit. They came up with promises and perils of the future. And this is what they said. They categorized the world into three different places, actually. Categorized different countries into three different worlds. World number one is actually all the advanced nations that you can think of. Europe, America, Canada, Japan, and all the rest of them. World number two are the same countries you have just mentioned, for instance. The countries that have direction, they are focused, they have sustainable development, and they are developing rapidly. They categorize that. The third category, which is the one that I'm interested in, is the one that they say they are the third world that have severe straits with no clear vision or verifiable future. And guess what? They categorize Nigeria into this with Bangladesh and all those kind of things. This is what they did. This is their latest report. And I just read them from. And I usually like to read this kind of reports. I don't get upset. I want to read it and understand what do they mean by that. At the same time, they are writing that it's exactly what you have just said earlier on. You have mentioned that China is actually now in a clean energy revolution. And this is what is happening. And China is getting ready to invest multi-billion-dollar in Africa. And in Africa, they decided to focus on Nigeria. With all the things that are being said, they are focusing on Nigeria. Why are they focusing on Nigeria? They are looking at Nigeria as the undisputed leader when it comes to West African market, for instance. With a population of over 220 million, and population of the entire West Africa was 400 million, with our GDP now going close to 480 billion, they are now looking at Nigeria as the right partner.
Because the reason why China is the leader, producing 71% ahead of any other continent, you can see clearly that population matters. And where are these vehicles going? A lot of them here and the Middle East. Nigeria has very insignificant number. Less than 1% of our vehicles are actually electric cars. So now they are looking at Nigeria with this population, with this GDP, with several other programs. And thanks to President Bola Ahmed Tinubu that now we have actually a lithium policy, clean energy policy that we have in Nigeria. We have the tax breaks. We have the national electric vehicles policy in place. And they had several meetings that he had that you mentioned, and this is where to go. So this is where I want to take it from. Now, you mentioned what happened in Nasarawa recently when we commissioned 2 of the companies, and now the third one is coming. And the third one is the biggest so far. And they are all owned by the Chinese. All the 3 companies are owned by the Chinese. And the biggest of them is now linked to CanMax. One, I heard you mentioning CATL, who is the leader, and the other companies. CanMax is one of the top 4 biggest worldwide. So CanMax is also a part owner of this third company that is being built in Nasarawa State. And what are these companies doing? Apart from the mining, they are actually processing to concentrate. But processing to concentrate is just one step. The second step is actually producing the batteries. After you produce the batteries, the next stage is now assembly of the vehicles. Why is lithium wanted very badly? Lithium actually is an alkali metal with an atomic number 3. And it is very light, and it has very low density. So that's why they love it. And it goes very well, for that. And you mentioned, where is lithium found in Nigeria? So far, huge quantity is found in Nasarawa State, but there is also some quantity in Kogi and Ekiti. These have been traced and confirmed by the Chinese company. When I visited China last time, and visited CATL and some of these big companies, these are the 3 states they mentioned. They focus on Nasarawa State first because lithium also comes in different quality. You can find lithium, the sign itself can come with different aspects. So this is what is happening. Now, I love the introduction you made. With the vigor we are going, with the energy that Dele Alaki is going, with the vision of the president that is going, we cannot afford to make a mistake. This is the time to take advantage of it and play that role and be the leader in Africa, definitely in West Africa. So, and let us take politics out of it. Investors are going to take their company to where they are going to make the most market. So they like to take it to where there is profitability, to where the market is. Like you mentioned, Nasarawa is next door. So Nasarawa is next to Abuja. One of the biggest buyers of these electric vehicles will be the government. And so where else can you have it better than maybe in Nasarawa? In fact, ìgbà tí àyà kọ́kọ́ ni gómìnà gọ́vnà Sule ni ó sọ̀rọ̀ mo ní ṣe gọ́vnà Haúsá kí ló fẹ́ sọ n ò mọ̀ kọ́nà náà kàwé tó yìí o mo gbé kúdòsì fún ọ o ó gbìyànjú ó ṣe lálàyé mi ò tiẹ̀ mọ̀ bí tí lithium wà tẹ́lẹ̀ àfi bó ṣe sọ̀rọ̀ ẹ̀ ń ó tún ṣe research mi ni ó dárúkọ Nasarawa ó dárúkọ Kogi bẹ́ẹ̀ náà ló tún dárúkọ Èkìtì ẹ̀yin ará Èkìtì ẹ̀ mọ̀ múra lẹ̀ ẹ̀ mọ̀jẹ̀ kan wá lóyìn nílùú bàrà o ẹ̀ mọ̀jẹ̀ kan wá domino àgbọn yín o ìjìkì ìjà kó domino àgbọn nù ṣùgbọ́n ní gbogbo ọ̀rọ̀ tó sọ náà ó tẹnubá ibi tí wọ́n ti kọ́kọ́ tẹnubá Nàìjíríà ibi tán categorize Nàìjíríà sí ó ní third world country wọ́n wá define ẹ̀ kí ló ń jẹ́ third world country ìyẹn ní orílẹ̀-èdè tí ìjọba rẹ̀ ò ní vision tí ò ní direction fún àwọn tó ń ṣèjọba lé lórí ibẹ̀ náà ní ìkànnú àwọn tí wọ́n ní direction bọ̀ ní ìsìn ó fẹ́ wá direct wọn ó dà kánjọ lájọṣepọ̀ ṣùgbọ́n kán mọ̀ torí ibi tí wọ́n bá ti lọ táwọn ará bí bá ti lọ tó bá ti jẹ́ nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ ni wọ́n máa ń dágòbé ilẹ̀ ni o oríṣẹ́ ẹ̀kọ́ Burkina Faso yọ ni o Niger náà ṣe bọ́ lọ́wọ́ France àti gbogbo wọn ni o Congo sì wà lọ́wọ́ France o wọ́n dáná yá wọn Chinese náà sì rè world power ní ẹ́ so àkíyèsí tí Ọ̀gbẹ́ni ń pè ó ṣe kókó ẹ̀yin ará Èkìtì tá à ń múra àti gba òmìnira wa wọ́n náà ti bẹ̀rẹ̀ àwọn company kan ní Nasarawa ó sì súnmọ́ Àbújá ẹ mọ́ ṣe kìíní kan ẹ mọ́ gbà ní ẹ gbà ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ fojúlélẹ̀ o ẹ fojúlélẹ̀ dáadáa o kò sọ máa lè lèkìtì o. ó dẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ Trump o Trump tún ti dára ó gbára mi wọlé o lẹ́nu ọjọ́ mẹ́ta ní ìròyìn kan jáde tó sọ wípé ilé ìwé gíga tí wọ́n ló kọjù lágbàáyé Amẹ́ríkà náà wà Harvard àwọn nìkan kọ́ o ṣùgbọ́n wọ́n tayọ akẹgbẹ́ wọn
gbọ́gbọ́gbọ́ lọ́wọ́ yọ jorí àwọn tó jáde ní Harvard kì í wọ́n ṣe kékeré ìlú mọ̀ká ní àwọn èèyàn ńlá àwọn alágbára káàkiri àgbáyé. Ó sọ ó ní òun ti sáìn òun ti buwọ́lù pé Harvard ò gbọ́dọ̀ gba ọmọ ìlú òkèèrè mọ́ àfi Amẹ́ríkà nìkan, ọmọ Amẹ́ríkà nìkan ló gbọ́dọ̀ mọ́ lọ́bẹ̀. Wọ́n á ní àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ ńkọ́ kí ni kó ṣe wọ́n? Ṣé kán lé wọn dànù ni? Kán fún wọn ṣe ń jí owó wọn? Ṣé kán tún ṣe lọ́mọ wá yunifásitì káàkiri ni? Ṣé o fẹ́ bá yé àwọn èèyàn jẹ ni? Ibi tó ti ń sọyún lọ́wọ́ Harvard bá gbalé ẹjọ́ lọ wípé ń bo àwọn ò ní gba ilé ìfún ọ. So o fẹ́ mọ̀ dá gbogbo program àwọn rú ni, yàtọ̀ sí wípé àwọn ń gba àwọn èèyàn mọ́ra, àwọn iṣẹ́ ẹlẹ́yà kan school àwọn anybody tó bá ní àmúyẹ àwọn ló lè wọ school. Ìyẹn ò dá ọ dúró wípé kó o mọ̀ wá American Force wọ́n sọ wípé ààyè ò gba àwọn tó ni àbò orí nínú kọ̀ríkúlọ̀mù àwọn tó forúkọ ọlẹ̀ orí pé kò sọ ọmọ Amẹ́ríkà ń bẹ pé ẹni tó bá lọ́pọlọ náà mọ́ gbà mẹ́bọ́ ló ṣe mọ́ níkàn kan ọmọ gbọmọ Amẹ́ríkà nìkan pé kí ló dé pátápì rẹ̀ ibi tó lágbára sí ni pé wà níkàn immigration mọ́ fún wọn ní kìíní tó mọ́ fún wọn ní visa tàbí kẹ́ ẹ tún visa process review. Lọ́rọ̀ kan àwọn Harvard gan wọn wà rárá wọn ti ẹ̀ wojú ẹ̀ wọ́n bá gbé lọ kóòtù ilé ẹjọ́ sá ti dá dúró báyìí wípé ọ̀gbẹ́ni Trump ibi agbára rẹ̀ mọ́ ni kó buwọ́lùwé mọ́ o mọ́ kọjá ààyè rẹ o. Harvard wọn ìṣe iléeṣẹ́ rẹ o, wọn ìṣe iléeṣẹ́ ìjọba Amẹ́ríkà ló ní lóòótọ́ school ni ṣùgbọ́n kì í ṣe public school wọ́n ti dá lọ́wọ́ kọ́ àwa àmọ́ bóyá yóò tún ṣàgídí bóyá yóò gbọ̀nà mí yọ sí wọn toró ti sọ wípé tí wọ́n bá fi lè jẹun ní o tán gbà fóun kò ń ṣe ó lóun ó gbé tax tó ju ẹ̀mí wọn lọ tí ń tax Amẹ́ríkà náà ni mi ló para àta ló fẹ́ tax ó ń fọwọ́ ara rẹ̀ òfin ṣera rẹ̀ náà nù. ṣùgbọ́n àwa mọ̀ bóyá àwọn ti foreigner nìkan ló fẹ́ mọ̀ fún ní tarif ló fẹ́ tax ní Harvard àmọ́ wò àmọ́ jẹ̀yìn lábọ̀ rẹ̀. bàbá kò mẹ́tàn ní ìròyìn Sanwó-Olé mi àdékò àná la fi hàn yín tá a sọ wípé ìjọba ìpínlẹ̀ Èkó fẹ́ gbà ó kọmíṣánná Wahab fún environment ó sàn lọ ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dí ni pé gbogbo ẹ̀sùn tó fi ń kan Èkó pé Èkó rùn Èkó dọ̀tí ó lóun máa fi àwọn èèyàn jófin ibẹ̀ náà látún ti gbọ́ wọn ní kí ìwá ṣe àwọn tó ń dọ̀tí Èkó nìkan náà mú o wọ́n ní lẹ́kọ̀ọ́ báyìí káàkiri Èkó kì í ṣoṣòdì nìkan wọ́n ní wọ́n ti àrẹ́sì àwọn area boys àwọn ọmọ tí máa pickpocket àwọn tí máa já báàgì tí máa já àpò tí máa sọ yín tí máa já fóònù gbà nínú mọ́tò owó wáìnì gíláàsì wálẹ̀ ó wà nínú mọ́tò nínú tráfíìkì ó kàn ń fi fóònù fi ń dẹ́ngẹ́ àbóyìn ya Òṣòdì wọ́n ti gba fóònù rẹ̀ ó tó mọ̀ mo sì jẹ́rìí àwọn ọmọ yẹn ó láwọn kan tán mọ ibi tán lè sọ fún ibi tí tán ta fóònù ẹ̀ sí ibi tán mú fóònù yẹn lọ wọ́n mọ àbẹ̀tẹ̀ tán máa ti lọ tán máa ti lọ donate ẹ̀ wọ́n lọ́gà náà gan ọmọ gan ní target lọ́rọ̀ kan wọ́n ní wọ́n ti mú 277 nù wọn mo ní àmọ́ wo ibi tí wọ́n fẹ́ kógo jáde lórí ọ̀rọ̀ nítorí a ti ń pariwo tipẹ́tipẹ́ area boys wá ní branches tó pọ̀ wọ́n ti dàpọ̀ mọ́ àwọn agbèrò sì ń ké wípé àwọn yàtọ̀ o lẹ́nu ọjọ́ mẹ́ta spirit kan ti ẹ̀wà gùn wọn lẹ́kọ̀ọ́ àwọn boys láwọn ò para àwọn mọ́ wọ́n láwọn fẹ́ mọ́ jayé ni àwọn sùúrù lérè wọ́n ní ẹ mọ́ gbèpé padọ́dọ̀ àwọn o bẹ́ẹ̀ làwọn tí Mushin náà tó súnmọ́ wọn náà bá pariwo sókè wípé ẹ wá o onímùsìn àjìná àwọn ò para àwọn mọ́ o ẹ jẹ́ káwọn mọ́ jayé fàájì àwọn náà àwọn politician ti ń lo àwọn yìí wọ́n ń fà wọ́n jayé ni bọ́n bá kú fún wọn wọ́n ti yẹ̀ ní kàtà ló ń fa wàhálà Mushin ní àwọn guys láwọn èèyàn bá dìde àtobìnrin àtọkùnrin wípé ẹ wá ẹ bá wa kìlọ̀ fún àwọn ò para àwọn mọ́ mo ló tiẹ̀ ti dá bẹ́ẹ̀ ṣùgbọ́n tán bá para wọn mọ́ tí wọ́n ṣe jàgídíjàgan tán sọmọ líle mọ́ wo ni àwọn olóṣèlú fẹ́ rí lò wọ́n bá àrẹ́sì wo àwọn ilé ìtàn ní ìsìn àbẹ́yẹ̀ àwọn tí ń já pọ́kẹ́ẹ̀tì ìmí inú wọn máa ń gbé ìbọn gidi lóru olè gidi ni wọ́n tó bá di ìgbà election mo gbọ́ pé arms of politics náà wọ́n láwọn olóṣèlú ní lò wọ́n mo lè mi ò bìlífù o pé àwọn olóṣèlú ṣe bá oníjọba ti mú wọn yìí àmọ́ òye tán kò how many pickpocketers ló wà lẹ́kọ̀ọ́ wọ́n ti mú 277 nílùú wọn mo ní àmọ́ wò bẹ́ẹ̀ wọn ò ṣe kún tó bóyá wọn dájọ́ wọn pápápá bóyá tó bá padà dé bóyá wọn rehabilitate wọn àbí
ọ̀daràn wọn á tún lékè ń kà sí ẹjẹ́ àpò bẹ́ẹ̀ nínú abala sáwọlé mi ilé làwọn fi káre owó rẹ̀ lẹ́ẹ̀jẹ́ àdọ́dọ̀ ọmọ iléègbìmọ̀ asòfin kan ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti lé kúrò iléègbìmọ̀ asòfin ọ̀hún haúsá ni ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé ó ti wà sínéètì rí tẹ́lẹ̀ ń ló wá ń ga òun sì máa pé ààrẹ Tinubu ò mọ nǹkan kan pé tá bá ń sọ pé àwọn haúsá àwọn fẹ́ fi haúsá hàn pé gbogbo àwọn tí ń tẹ̀lé ààrẹ Tinubu ọ̀tẹ̀ yìí ló máa mọ̀ bóyá ọ̀ríjínà haúsá ni wọ́n bóyá lẹ́nu àbáwọn gangan ni ọ̀ríjínà haúsá wípé n tí ó ṣẹlẹ̀ sí Jonathan ní 2015 tó fi lùsì sọ́wọ́ Buhari wọ́n náà ní ó ṣẹlẹ̀ sáàrẹ Tinubu wọ́n ní Jonathan náà lo CBN pẹ̀lú wọ́n ṣe lágbára tó Emefiele náà ń gara wọ́n kówó ńlẹ̀ ó ní ààrẹ Tinubu náà ń fi àjọ ọmọ Nàìjíríà ní ìsìn ó ní ó ń ṣe bí ìjọba ológun ó láwọn èèyàn sì dúró tí ìjọba ológun gan wọ́n fèsì ẹ̀ nígbà ó ní nàdẹ́kò dárúkọ nàdẹ́kò náà àtàwọn kan pé wọ́n gbéná wojú ìjọba ológun tó ń fi gba democracy pé ṣé ìjọba ààrẹ Tinubu lábẹ́ democracy làwọn wà ní dúró tì àwọn dúró tì pé àwọn òjò fi gbàgbága ni àwọn ò bẹ̀rù kó wá àrẹ́sì àwọn pé ó ń fi àrẹ́sì dúnkokò mọ́ àwọn èèyàn pé òun rèé tó ń gbójú òun síta pé àwọn ò jẹ́ kí ààrẹ Tinubu lulẹ̀ mo ní wọ́n fi lùlù lánàá lọ́sùn mo ní sára yín náà ni kódà ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ bóyá ọ̀rọ̀ rẹ̀ bóyá ó mú sẹ́ǹsì wá gbogbo wọn náà halẹ̀ mọ́ra wọn lórí ọ̀rọ̀ òṣèlú. Yes, in 2015 PDP was very vibrant. Why did their vibrancy took them? They lost. So when you think that you have decimated all other political parties and killed them, you think you are costing to victory. Nigerians are no longer the docile people that they used to be. So, as it happened in 2015, history will repeat itself. When they thought that everybody was docile, and they had the central bank, they opened the central bank vault, and they are wheeling out millions and billions of dollars. You can hear, they gave one person 2.1 billion US dollars. In what name? In the name of buying arms. What did they do with the money? For campaign, 2.1 billion. In today's naira, that is over 40 billion. Right? Trillions. Okay. So, they gave out this money in 2015 to help somebody to win election because they had the money. So, if Tinubu and his APC think that because they have the central bank, they have our common money, our common heritage, our common resource in their pocket, and they want to use our own money to fight us, they will meet us. Forget about their dismissing political parties, their dismissing opposition. We are here waiting for them. When the time comes, they will know who is Northerner. They will know who are Nigerian citizens. And we are not afraid of their arrest. How many will they arrest? If people fought military, the military regime was forced to stand still. Nadeko was there, and other pro-democracy activists are there, and they fought military, and they bring democracy. Is it democratic government that we are afraid of when they are not afraid of military? They don't even know what is waiting for them. Well, the North is trying to advance political unity. The North is trying to advance political inclusion. That whosoever is the president of Nigeria is the president of everybody. You are not the president for the North, you are not president for the South, you are not president for Igbo or for Yoruba or for Hausa or for Fulani, you are the president of every Nigerian citizen. That's what North want to advance, and that's what we believe in. Unlike today, with Tinubu's administration, he has proven to be anti-North, anti-poor man. And look at the budget and go through the budget lines of the Ministry of Works, for example. You put up a project of 13 trillion naira in one place. What did you put in the entire North? Next to nothing. How do you run a country like that? And how do you want people to be happy? You see, the fact that someone lives in suspicion, someone lives in fear, it is enough to stop him from going to bed. Suspicion is enough. And look at the insecurity in the North today. The resurgence of insecurity. It is so bad. So the North is trying to bring up a coalition that can work for Nigeria. Someone will ask of Buhari, look at the Buhari's appointment. Minister of Works, from where? From the South. Governor Central Bank, from where? From the South, an Igbo man. So he distributed these things. Look at what is happening today in Tinubu's regime. We feel, and we strongly feel that he doesn't love the North, even though the North gave him 63.4% of his vote.
63.4% of Buhari's vote came from the north. How is it? It was very bad. But that's not the case. The case is about Nigeria. And the Aare are coming together in collaboration with our brothers in the southeast, in the south, and the southwest are coming together to see how we can unseat him in 2027. And we are serious about this. nígbà ọmọ nàìjíríà kan ọmọ yorùbá pàápàá jùlọ wọ́n ti ń dá wọn lóhùn o wọ́n ní wọ́n kàn ń jánu ni wọ́n ní àwọn tí wọ́n rí jẹ àbí tí wọ́n rí jẹ tẹ́lẹ̀ tí wọ́n ti yọwọ́ wọn kò láwo wọ́n ní àwọn nínú ń bí tí wọ́n ń gáǹgì papọ̀ wọ́n ní kò sì sí wọ́n ṣe gáǹgì tó wọ́n ní pàápàá jùlọ gba àwọn tí ń parọ́ pé ààrẹ Tinubu ò ṣe fún nọ́ọ̀tì kò ṣe fún nọ́ọ̀tì wọ́n ní bí ó bá ṣe fún nọ́ọ̀tì nǹkan ẹwà dúró ọláọlà àti inú ìgbéga tí wọ́n gbé under my boot sí wọ́n ní àwọn tí sì ń jẹ lábẹ́ ààrẹ Tinubu tó jẹ́ Haúsá wọ́n náà pọ̀ rẹpẹtẹ ẹ wo Ganduje wọ́n pọ̀ ẹ wo Ribadu wọ́n pọ̀ ẹni tó jẹ́ olórí iléeṣẹ́ ológun gan yàtọ̀ sí chief of army staff olórí iléeṣẹ́ ológun gan ilẹ̀ Haúsá ló ti wá kàtì ẹ̀ sọ wípé north central ní north náà ni Haúsá ní òun náà gbá Haúsá dáadáa wọ́n sì sọ pé tá ẹ bá ń wá àyàtẹ́ dá lẹ́bi lórí ọ̀rọ̀ insecurity nílẹ̀ Haúsá wọ́n ní ààrẹ Tinubu ti ṣe fún yín tó lóòótọ́ wọ́n lè mọ́ kó owó ransom lẹ̀ wọ́n lára ti ń dùn wọ́n nù wọ́n ní wọ́n rí fi ṣe business wọ́n ní torí àlára ṣe ń kan wọ́n tó ṣe ń padà wá nísìn wọ́n ní gbogbo eléyìí tẹ́ ẹ rí tí kò sí Boko Haram tẹ́lẹ̀ tí wọ́n ti mo ní kò sí Boko Haram tẹ́lẹ̀ kí lèmi náà ń ka yìí tí wọ́n ti cool down díẹ̀ gbogbo ayé ìgbà Buhari wọ́n pààyàn náà o ṣùgbọ́n wọ́n kú dáa díẹ̀ kú dáa bíi ti sin ìtọ́ tó ń gbórí jáde gan wọ́n nítorí pé wọ́n ń rí nǹkan tọ́lá ń gbà náà wọ́n rí nǹkan bùjẹ́ wọ́n rí ránsọ́ọ̀mù gbà Gumi ìmọ̀ jáde ńgbà náà mọ̀ tọrọ ránsọ́ọ̀mù á lóun ṣe intermediary láàrin ìjọba àtẹgbẹ́ agbésùmọ̀mí ṣùgbọ́n lọ́tẹ̀ yìí wọ́n láàrẹ Tinubu ò rán wọn ẹni àwọn rí ìbá àkú ni ẹ wọ́n para yín tán àti fún yín bọ́jẹ́ẹ̀tì ó ń complain lóòótọ́ ó ní iye tán kó sí orí títì ó ní wọn sì ṣe títì dọ́dọ̀ àwọn ẹ wo iye tán fi ń ṣe kàlàbà sí Èkó lóòótọ́ kí ni àsopọ̀ ọ̀ràn náà ń so gbogbo ẹ̀ pọ̀ a ní kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ẹ̀ ń fagídí so wọ́n pọ̀ ẹ̀ ń la títì ìjára wọn ẹ̀ ń ṣe kàn ṣe lásán ni àdúró owó tẹ̀ ná lé lórí ẹ̀ wọ́n làwọn Haúsá ń complain sí o wípé ẹ̀ kó dọ́dọ̀ àwọn òpó bẹ́ẹ̀ bá náró ẹ̀ sórí insecurity wọ́n ń retí owó lọ́wọ́ yín owó náà ń retí ń dùn wọn ṣùgbọ́n àwọn àmọ́ o bí kún lóloko bí pàkúté ni ẹni tó gbọ́n jù nù wọn torí ọgbọ́n àrékèrèké at the highest form òun náà mọ̀ lò fúnra wọn ní ìsìn bí ọ̀rọ̀ òṣèlú ṣe rí Nàìjíríà nù ẹja mọ̀ retí á fi wọn pa wẹ̀dẹ̀ dáadáa. ó dá ẹja fẹlẹ́ ìkún ẹmọ́bìnrin nù abala sára wọlé láti lò mo fẹ́ lò nù àkójọpọ̀ ròyìn tẹ́lẹ̀ ni ẹ rántí Gumi iye kan àwọn bandits tí mo ṣe agbẹnusọ fún àwọn bandits onídùúró àwọn bandits wọ́n ní àṣẹ Saudi ló wà àwọn Saudi bá lè wá ń bí pé ibo náà lè sí ẹ mọ́ lè padà sí Nàìjíríà o asinmi díẹ̀ o lórí ọ̀rọ̀ ẹwà saransom onímọ̀ advice ìjọba kan wà saransom asinmi o wọ́n ní àwọn aláṣẹ orílẹ̀-èdè Saudi Arabia ti fòfin de olórí ẹ̀sìn kan lórílẹ̀-èdè Nàìjíríà Sheikh Ahmad Gumi láti má wá sí orílẹ̀-èdè náà fún ṣíṣe hajj lọ́dún yìí wọ́n ní kò gbé ní Saudi wọ́n ní kì í ṣe pé ó ń gbé ní Saudi wọ́n láwọn ò fẹ́ rí mẹ́ẹ̀ láàtàn Saudi ni tó náà mọ̀ pé tó bá yá yóò yàgbẹ́ Gumi fúnra rẹ̀ ló gbé ìkéde yìí sí ojú òpó Facebook rẹ̀ pé ìjọba Saudi fún òun ní visa láti wá sí orílẹ̀-èdè náà ṣùgbọ́n wọ́n kọ̀ láti gba òun láàyè láti lọ sí Medina fún iṣẹ́ ẹ̀sìn ó dá ọ̀rọ̀ yìí wá bọ̀ nítorí àwọn ìyà tí mo kọ sí òṣèlú àgbáyé wọ́n náà kọ̀ fún òun láti wà níbi iṣẹ́ hajj ọdún yìí bó lè jẹ́ wípé wọ́n fún òun ní visa Gumi gbé sí ojú òpó ayélujára rẹ̀ ó lóun dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣẹ Nàìjíríà tí wọ́n dá sí ọ̀rọ̀ náà tí wọ́n sì bá àwọn aláṣẹ Saudi sọ̀rọ̀ ìwọ náà yanjú ẹ̀ sí ìròyìn ti tẹ̀ wá lọ́wọ́ pé Sheikh Ahmad Abubakar Gumi wà lára àwọn onímọ̀ tí àjọ tó ń mójútó hajj lórílẹ̀‐èdè Nàìjíríà NACON ṣe onígbọ̀wọ́ fún lọ sí wọ́n tún ń sọ onígbọ̀wọ́ fún wọn àìrí pé wọ́n sọ iye tán kó fún wọn lọ́dún yìí wọ́n sọ síta mọ́ wọ́n ti gbọ́n wọ́n wà ní fún wọn lówó ládùúgbò mọ́ sí kó owó ti last year jẹ wọ́n sì ṣe owó ìrànlọ́wọ́ wọ́n sì rán àwọn èèyàn lọ ẹ bá mọ iye tí àwọn state rán lọ gbogbo owó allocation last month hajj náà fi ṣe hajj Nàìjíríà bá jọ tí ọ̀rọ̀ bá ti sọ̀rọ̀ táwọn olórí wọn bá ti fìdí rẹmi wọ́n yà padà sí di ẹ̀sìn pé ẹ máa gbàdúrà o ẹ máa gbàdúrà àdúrà ló lè ṣe o àdúrà ló lè ṣẹ́gun Boko Haram o Israel fúnra wọn gan bókun bá dé wọn rí tí Israel ṣe ń Gaza ni
Saudi gan-an kí lẹ rò pé Saudi tán fi USA sálátìlẹ́yìn wọ́n lè dànù wọ́n mọ̀ àwọn oníjìhádìsì wọ́n sì pọ̀n Saudi lé láwọn yìí ẹ wo bí Saudi ṣe já wọn kulẹ̀ pé àfẹ́ rí ọ níbi tán àfẹ́ rí ọ pé àfẹ́ rí ọ kọ́ wá sọ̀kòlù àṣetánì kankan lọ tún ara rẹ ṣe àfẹ́ rí ọ Mẹ̀dínà àfẹ́ rí ọ kó o súnmọ́ orí ànábì àfẹ́ rí ọ ń bẹ̀ kó wọ̀ kó o gbédè nígbà tó tún kọ́ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ èdè lárúbáwá ló tún fi kọ́. Ó ní alhamdulillah, I have already completed my Hajj 2025. I'm at home in our beloved country. Allah said, ó tún quote Allah, and accomplish the Hajj pilgrimage and the Umrah for Allah. But if you are prevented, the offering available with you ó sàkọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ṣùgbọ́n ó tàbùkù wọn pátápátá porogodo àti ẹ̀gbọ́n kó wá negotiate fún Boko Haram tàbí bandit lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nàìjíríà ìṣègájù Nàìjíríà ìṣègájù wà ní rí jù báyìí lọ nú gbogbo àwọn ìròyìn sánáwọlé lábala sánáwọlé ní pápá àpàjẹ́ introduce àyá kó wá gbé wa débẹ̀ nú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àyá pápá àròjọ mùsùlùkùn mọ́pẹ́ o. Mo máa tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala comment section abala yín rèé wa. Unique baby girl wọ́n ní but iṣẹ́ rere wo ni gbogbo àwọn òjẹ̀lú wọ̀nyí ṣe fún ará ìlú àwọn tí wọn ò ní ìrònú kan lágbárí wọn they are so evil and wicked. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀ láìpẹ́ lórí gbogbo wọn àti gbogbo generation wọn. Sooner or later ẹ mọ́ fi létà sí ẹ fi sooner nìkan ti tó kó tètè dé yọ̀dà fún ìwọ̀n mi ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Tina Parker ó mọ̀ ìyá yín lónìí. Wọ́n ní after listening to EFCC chairman 99% of what he says is very true. Some Nigerians youths are resorting to crime instead of hard work, specifically the Yahoo boys. This is a trend that needs to be stopped before it destroys Nigerian future. Not that Nigeria has any future. Bobby, òótọ́ lẹ sọ. Wọ́n tẹ lọ́ọ̀fù alárànbarà sí mi, wọ́n fi flower ó ní tó ń dorí rose flower mẹ́rin bẹ́ẹ̀ ni wọ́n fà mọ́ra yọ̀ọ̀dà fún ìmọ̀ mi náà fà ìmọ̀ra lọ́kàn mi ṣùgbọ́n nǹkan kan ni wípé ibo làwọn youth tó ń sọ ibo náà ti kọ́ṣẹ́ àgbà yahoo ọmọdé yahoo kọ́ṣẹ́ lọ́wọ́ àgbà yahoo àwọn olóṣèlú ló bayé wọn jẹ́ ló bayé wọn jẹ́ dẹ́ńsẹ̀ mọ̀ pé wọ́n máa ń ṣe nǹkan kan Nàìjíríà wọ́n máa lẹ́yìn Ọlọ́run in fact mo lè sọ wípé owó gan-an náà fi ṣáájú Ọlọ́run wọ́n ń worship owó gan-an ẹni tó bá ti lówó lọ́wọ́ wọn fẹ́ mọ ṣọ́ọ̀ṣì owó ẹ̀ tán bá sá ti rúpóró lọ́wọ́ báyìí wọ́n mọ worship ẹ̀ lọ ni. ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Olúfúnkẹ́ Fájimolú wọn ní Bobby FG yẹn federal government náà kò ṣeé gbẹ́kẹ̀lé. Mo ti gbọ́ nínú ìròyìn kan bí Tinubu ṣe fẹ́ pín ilé náà fúnra rẹ̀ àbí ilẹ̀ náà fúnra rẹ̀. Mo fi fídíò kan sórí WhatsApp rẹ̀ níbi tí Rasidi Olúwo ti ń sọ̀rọ̀ ní ìfẹ́ láburú fún Ọ̀wọ́ Adé nínú ààfin Ọ̀yọ́. Olúwo kò yẹ ní ọba rárá pẹ̀lú láwà ní orí rẹ̀. Mo rí fídíò yẹn tipẹ́tipẹ́ mi wọ́n gbé ni ibi tí ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kún gbé. Ẹ wò ẹ fi wọ́n lẹ̀ jàre wọ́n fi ọ̀rọ̀ àwọn ọba yẹn wọ́n fi ń distract iwájú. Ẹ̀yà rọ̀rọ̀ mọ́ mi Yẹmí Ìgè wọ́n ní Ọlọ́run o wọ́n ní kí a tọ spiritual fún ààbò nǹkan ní kẹ̀sẹ̀ nù wò so àdúrà ò lè ṣe àdúrà tẹ̀ tí ń gbà bọ̀ ọpẹ́lọpẹ́ àdúrà gan Nàìjíríà kò bá ti fìdí rẹmi jù báyìí lọ ó dojú ẹ o láyé ìfàjà Yorùbá nation going back. Mọ́ mi sọ ọlọ́ọ̀dún mọ́sù ẹ ṣe wá pamítì sí bí apá kan báyìí wọ́n ní happy memorial day weekend o wọ́n tẹ lọ́ọ̀rù ránṣẹ́ sí àwọn yọ̀ọ̀dà fún yín bó o ní girama ń kọ́ ọ̀túnba náà ń kọ́. Mọ́ mi unique baby girl yọ̀ọ̀dà fún yín wọ́n dá lóhùn question tí mo béèrè lánàá wọ́n ní ẹ̀gí ni o Ọ̀gbẹ́ni Bobby Ondo ta ní mi o ọmọ amúlà méjì sójú sẹ̀yẹ ni wá o yọ̀ọ̀dà fún yín amúlà méjì sójú sẹ̀yẹ ẹ̀gí ni kì í ṣe ẹ̀gín kò sí ẹni ń bẹ yóò dáa fún yín ẹ̀gí ẹ bá mi wẹ̀gì mi. Bẹ́ẹ̀ náà ni at Richard Bídàpọ̀ bàbá mi ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby something will happen to Nigeria and will result to Yorùbá nation let's go on we will get there. Wọ́n tẹ lọ́ọ̀ sí a wọ́n rẹ́rìn ayọ̀ mọ́ láìpẹ́ sí mọ́ rẹ́rìn wọ́n kó nǹkan panulé wọ́n tún fẹ̀rìn wọ́n fi pákéèjì ẹ̀. Àmì Ìbídàpọ̀ wọ́n jẹ́ wa ní òòó lórí ìbéèrè tá a béèrè lọ́wọ́ gómìnà Ọ̀ṣun lánàá wọ́n ní the gratuity is year by year they are on 2012 lọ́hùn ní 2025 wọ́n sì wà lórí àwọn tí wọ́n máa gba gratuity 2012
pensioner, in which I'm one of them, is still on from Richard, Dallas, Texas. Ọlọ́run jẹ́ rí gbà o. 2012 àwọn tó sì wá fi sẹ́lẹ̀ lọ́dún tó kọjá ń kọ́ kọ́mọ̀ tí ìrètí tiwọn. Ọ̀gá o bá mi Adétáyọ̀ Adégẹyì wọ́n ní OB fúnra wọn náà ó máa fúnra wọn lóògùn jẹ. Yorùbá Nation la fẹ́ àsìkò ìmúra Yorùbá Nation rally ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá from Newark, New Jersey, USA. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n kó nǹkan panu lé. Ẹjẹ́ àdọ́dọ̀ àkúmúra rally ẹjẹ́ ń kín lórí ìyẹn náà. Ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Ìyáàfin Fálàyé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bí Nàìjíríà ṣe ń lọ yìí kò sí ọjọ́ ọ̀la fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà kí Olúwa gba Yorùbá Nation fún wa ní ọ̀nà àrà àti ní kíákíá. Yorùbá Nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀sì láti Canada. Àti dọ́dọ̀ bá mi Akínyẹmí ò ní wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby má bínú pé mi ò kí ẹ o. Mẹ́sẹ̀jì alákọ̀ọ́kọ́ yẹn ló yẹ kí n kọ́kọ́ lò ẹlẹ́ẹ̀kejì lélẹ̀ wọ́n ti kọ́kọ́ kọ mẹ́sẹ̀jì kan ṣùgbọ́n bóyá bá ń wájú ẹjẹ́ àmọ́ o. Wọ́n ní kí ẹrù tí àáfàá rú sórí yìí wọ́n ló ti pọ̀ jù mi ò fi bàjẹ́ o ṣùgbọ́n eléyìí ti pọ̀ jù mi ò tí ì ríro eléyìí tó tóbi báyìí rí eléyìí ga o. From USA ká pàdé láyọ̀ o àti pàdé báyìí bá mi. Nígbà tí ẹlẹ́rù ní ọrùn owó òun ẹrù yẹn gèmí ti ẹ̀fẹ̀ kan sùn òṣùká sí kí òṣùká tó wà ń bẹ̀. Bá mi oyè ní Ancestral TV wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ ọmọge mò ń jẹ́ yín o. Ẹ kú iṣẹ́ ọpọlọ Yorùbá Nation reality ẹ jẹ́ kí àwọn tí ń sáré 2027 máa sáré Ọlọ́run ló mọ ọ̀la o. Man proposes bẹ́ẹ̀ ni wọ́n ní John Oyeni from Eastern Texas wọ́n kó nǹkan panu ránṣẹ́ sí a wọ́n fi love wọ́n fi síìlì ẹ̀ pẹ̀lú envelope. Bá mi Akínyẹmí ò ní first message wọn rèé kán tó pé lè ta kọ́kọ́ ká wọ́n ní àgbà bàbá wa kí tó yà dalẹ̀ irú wọn gan ló lè ṣe aṣíwájú wọn ní dàgbà ya inú mi dùn wípé mo jẹ́ ọmọ Èkìtì mo fi bàbá yìí yan gan bẹ́ẹ̀ ni ọmọ Èkìtì mo ní bàbá Yorùbá Nation yóò sojú ẹ̀mí yàn mí o àtàwa náà lágbára Ọlọ́run ọmọ òní from USA ire o ṣe ti ẹ̀rí mo ń love àwọn Èkìtì ẹ láwọn yòókù ńkọ́ mo ń lọ́ọ̀fù àwọn Èkìtì lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí mi ń lọ́ọ̀fù àwọn Èkìtì mo lọ́ọ̀fù àwọn yòókù náà. At Jùmọ̀kẹ́ Òbíṣẹ́san èyí tán kọ́gùn díẹ̀ ṣùgbẹ́jà wọlé tá a lè kà á wọ́n ní ọ̀gá what are you talking why can't you address the reasons why these youth engage in all this atrocity why are you talking about these youth are they the only ones to be arrested when you know that they get this money through the politicians why not interrogate them to the point of mentioning all those yóò dá fún yín yóò sì yẹ yín ẹ ó fi egbò lẹ́yìn pàlàpàlàpà ohun tí ọ̀gá EFCC wá ṣe lánàá nìyẹn òun náà mọ ẹni alèmúlá lẹ́ẹ̀dì mọ́ná fi ń ṣe ṣùgbọ́n òun náà sọ ó ní ṣe bóun mú èmi èfèlè àní èmi èfèlè nínú how many of them ẹ̀rẹ̀ èkó gbogbo wọn ìdí òṣèlú ló lè pọ̀ sí ju òun náà sì ti fẹnu ara rẹ̀ sọ ó ní òṣèlú wà lucrative ó ní kan yọ owó kúrò nínú òṣèlú tó bá yọ owó kúrò ńbẹ̀ ó ní ẹ̀rí pé corruption ó dínkù. Àti dọ́rọ̀ mọ́ mi Hope Alive with Evangelist Olúbùnmi mọ́ mi ó yẹ wá evangelize fún wa wọ́n ní àyà má gbọ́ ìlú o kódà ẹ̀gàn ní abẹ́ẹ̀rí nǹkan mọ́ mi ọ̀dà fún yín. At Sami Odùtáyọ̀ wọ́n ní OB ṣe ló yẹ kí wọ́n yẹ igi àbí ìdí Dangote wò bí ó ṣe ń kó àwọn Haúsá káàkiri ilẹ̀ Yorùbá law from New Jersey USA kan yẹ̀ díẹ̀ wò ṣé wọ́n bá ń pàṣẹ ni kí ló ṣe Dangote ń dì í ọ̀rọ̀ ń yé mi mò ń fi pàwọ̀ ẹ̀dẹ́ ni. Bẹ́ẹ̀ náà ni at Michael Junior wọ́n ní èmi ni Tóyìn Michael láti Sùúrùlérè also known as hallelujah ìbàgbọ́n wà bí wọ́n mú jẹ́ ìmọ̀ mi ò yí ga o ìkà ni wọ́n lóòótọ́ kí nìdí tí wọ́n fi ṣe ìpàdé pẹ̀lú àwọn apààyàn wọ́n tún gbọ́ nígbà tí àwọn náà sì fi ọwọ́ júwe wípé apààyàn làwọn ìjọba wọ́n ní wọn ní sọ nǹkan kan àti wọ ìjọba àti wo ìjọba yìí náà kí Ọlọ́run gbà wá Ọlọ́run ó gbà wò wá láṣẹ Ọlọ́run Èdùmàrè. Àti bàbá mi Kẹ́hìndé Òṣèní Sàláìmù ọmọ òwò olódò ọba máa tẹnubọ̀lọ́ original ọmọ òwò wọ́n ní òdodo ọ̀rọ̀ ní brọ́dà Fáyọ̀sé sọ́sà bàbá mi Ọ̀gbẹ́ni Bobby TV ọ̀dà àwọn bàbá mi àkórí òkò délé o. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Yorùbá tí ó bá wù yín àti ọmọdé yín àti àgbà lágbà inú yín nítorí owó torí ìjẹkújẹ tí ẹ fẹ́ jẹ lọ́wọ́ Fúlàní kí ẹ bá ọjọ́ ọ̀la yín jẹ́ tí ènìyàn bá ti wọ̀bìà jù gbogbo ogún ìran rẹ̀ tí ó fi gbé tó ti gbé tà tán kò ní í mọ̀ kí ni ṣe ọ̀pọ̀ ọmọ Yorùbá náà àwọn tí wọ́n tẹ̀lé olóṣèlú òkè àwọn tó ń tẹ̀lé olóṣèlú lẹ́ ń sọ. Báàmí Kẹ́hìndé Sàláìmù àtúpàdé ń bí wọ́n ní ọ̀gá EFCC gbogbo owó mọ́tò ilé tí ẹ gbà ní ọwọ́ àwọn ọmọ yahoo níbo lẹ kó sí
kí ni ẹ fi ṣe o wọ́n ń béèrè lọ́wọ́ yín o wọ́n ní ti Emefiele nìkan la rí o. Ìyá Jésù mi àtọ́pọ̀lá with evangelist Olúbùnmi ajínrere ni wọ́n ní no unity àgbà ajínrere wọ́n ní no unity at all ọ̀tẹ̀ ti pọ̀jù nílẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire ọ̀tẹ̀ pọ̀ ọ̀tẹ̀ yẹn gan ló dá wa dúró àwọn ohun gan ló undermine potential wa kì í ṣe pé ayọ̀lẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní excuse me sir you say yahoo is crisis among the younger generations àwọn àgbàlagbà ń kọ́ àgbà yahoo àwòkọ́ṣe ta ni wọ́n wò yóò sì dáa fún yín ibi tán ti kọ́ṣẹ́ nìyẹn. Mọ́ọ̀mí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan a kú ìsinmi á sí ọ̀pọ̀ rẹ̀ láyé ẹ̀kú iṣẹ́ ìròyìn ọlọ́mọlé o tí Wahab bá lè fọ ìkó mọ́ adúpẹ́ o àti ajínigbé àti Boko Haram ọmọ ìyá ni wọ́n káre o àyà ọkọ mi yóò dá wíwọ̀n mi o wọ́n tẹ lọ́ọ̀bù sí abẹ́ náà ni wọ́n fi nǹkan panu ránṣẹ́ yóò dá fún ìwọ̀n ní wáyé tí o mú mí sí yín o n ò rọ́wọ́ yín nínú mẹ́sẹ̀gì láti bí ìjẹta. At Taye Bakari, one is some young Nigerians. How about the politicians, the looters? What do you expect? A common saying that suggests when the leadership of something is flawed or corrupt, the entire system can be negatively impacted. The behavior of the leadership is ineffective. Wọ́n ló kù díẹ̀ káàtó orí lẹ́jà tí ń bàjẹ́ tó bá sì ti bàjẹ́ lórí gbogbo ara ti bàjẹ́ nù àtòrí lẹ́jà Nàìjíríà ló ti bàjẹ́ wá. Mọ́ọ̀mí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan ẹ̀ tún sẹ́kọ́nà mi ń bí ẹkọ́nọ́mì èmi ló kàn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan Nàìjíríà kò ní ṣẹlẹ̀ sí ẹnìkankan nínú wa o àmì aláìnítìjú ni àwọn tí wọ́n darí ìlú yẹn ìlú òpùrọ̀ sí ó yẹ kí Mele Kyari sì máa rìn láàrin ìlú ọmọ yẹn fandafanda wọ́n kàn fi ẹ̀mí àwọn àgbẹ̀ yìí sínú ewu nígbà gbogbo wọ́n sàn bá wọn kẹ́dùn sáà ní ẹ̀dùn iná ni orúkọ kejì Nàìjíríà ń jẹnu a tún ti pàdé lọ́dọ̀ Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Wájúmọ́lú ẹ̀gára sí bí ẹja gbọ̀ntàn sọ wọ́n ní Bobby sórí pé alágbàkó ni àwọn ọba ilẹ̀ Yorùbá nígbà tí owó oṣù wọn ń lọ déédéé wọ́n sọ̀rọ̀ láti ìgbà tí Fúlàní ti wọ́n sọ̀rọ̀ láti ìgbà tí Fúlàní ti ń pa ọmọ Yorùbá ọba Ẹdó ti lé àwọn Fúlàní ní Ẹdó mo gbọ́ bẹ́ẹ̀ o nípasẹ̀ àwọn olórí wọn wọ́n sì ti dáná sun gbogbo hut wọn wow gbogbo ìgá wọn ti dáná sun ẹ ṣeun tẹ́ fún wa níròyìn ẹgbẹ́ ń débẹ̀ gan-an ni Àtmọ́rẹ́ Adéyẹmọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby please do your findings someone said online that the kidnap Kogi king wọ́n ti pa á ṣé lóòótọ́ wọn jà mọ́ o wọn fún alábọ̀ o á ṣiṣẹ́ ìwádìí bẹ́ẹ̀. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n já wa sí i wọ́n ti ń pe Yagba wọ́n ní Yagba is pronounced dodo Yagba ni o wọ́n ní kì í ṣe Yagba o while Egbe is pronounced dodo dodo Egbe okay Yagba Egbe too and Isanlu is pronounced Domimi Isanlu Domi ọ̀dà ìṣẹ̀hún tíṣà ni náà ti smile wọ́n ní àwọn Yorùbá ló sì wá láti àwọn ibi tí a dárúkọ wọ̀nyí and are also Christians gbogbo bí tó ti ń jà ìtọ́ ti ń pa wọ́n iná Christian ni wọ́n fẹ́ gbalẹ̀ yẹn ni àṣìyàn ni bọ́n ṣe yan àwọn arábẹ̀ mọ́ North Central àti dọ́dọ̀ mọ́ mi dọ̀ká àzódò olúwa tún mi ṣe o àwa náà dúró ti olúwa o àbọ̀lọ̀ ń dúró wọ́n ní Boko Haram òfin tó wà nínú hadith Quran láti pààyàn àti oríṣiríṣi ìwà ìbàjẹ́ tí wọ́n fi jọ ànábì kan òkè ànábì kan ó dáa mo dá láìkí bẹ́ẹ̀ ṣe fi kan yẹn sí kọ́mọ̀ ní ànábì lẹ̀ ń bá wí. Ẹnikẹ́ni ló lè wọ Nàìjíríà pẹ̀lú àṣẹ Fúlàní Kabas Yorùbá Nation ní ọ̀nà àbáyọ fún wa o from Providence Rhode Island yọ̀ọ̀dà fún ìmọ̀ mi o mo rí ọgbọ́n gidi kọ́ nínú kọ́mẹ́ǹtì yẹn jẹ́ sáré dé ọ̀dọ̀ mọ́ mi hannah ń sùn wọn ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà àti gbogbo ilé ọlọ́mọ ìlú Ọlọ́run á dúró ti gbogbo wa yóò sì gba iṣẹ́ wa ṣe àmì náà ló bẹ̀rẹ̀ rẹ̀ yóò parí ẹ̀ just want to tell you all that mọ̀mọ́ ti rí bí àgbà ń rè wọ́n ní mọ́mí àwọn ti sùn nínú Olúwa àwọn lọ sí Nàìjíríà láti rèé ṣe ó dá arúgbó ni wọ́n ẹ̀yin náà ó dàgbà ẹ̀ jù wọ́n lọ láṣẹ Ọlọ́run Èdùmàrè á bá yín yọ̀ o Ọlọ́run ó jẹ́ kọjọ́ jìnnà síra wọn àní kúkú ọ̀wọ̀wọ̀ yóò dá fún ìmọ̀ mi o ẹ pẹ́ fún wa o àní wáyé ti ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Dorcas ní Netherlands mọ́ mi Dorcas Jalo wọ́n ní ojú fèrèsé ní láti ìlú mi Netherlands ojú fèrèsé lẹ́tí ń yọjú ọ̀dà ẹ̀ wá ń yọjú ẹ̀ wá rí abala lérèfé ọ̀dà fún yín. Bẹ́ẹ̀ náà ni bá mi Fọlọ́runṣọ́ta nímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà current affairs news àti ọ̀gá àti ọmọ ọ̀gá train ti gba àárín wọn o train ti gba àárín wọn ṣé Tinubu àti oníṣòkòtò sófẹ́lẹ̀ ń sọ̀hún àjọṣepọ̀
àná ti di orin ọ̀tẹ̀. Ohun tó pa wọ́n pọ̀ ló tún wọn ká. Yorùbá nation no going back. Wọ́n tẹ love sí a, wọ́n kó nǹkan panu lé. At number 92 Ọlámi Arab money bá mi ni I do greet o ẹ kú iṣẹ́ kálẹ̀ ibà fùfú ẹ̀ ń fi mi pa. Wọ́n tẹ love sí a àti Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu gbogbo wọn ò ní di tó ẹ̀. Ṣé ẹ̀ ń forecast ni àyàfi tí wọ́n bá ṣe ohun tá a fẹ́? Yorùbá nation no going back. Bàbá mi yarí pátápátá o ó dẹ̀ mọ́jà ṣépè fún èèyàn kankan ẹjọ́ Ọlọ́run ló mẹ́ni tí ó ju ọ̀la lọ. Mọ́ọ̀mí Grace olùsòótọ́ wọn ni mo kí brọ́dà mi ọkọ mi ìbà tẹ́rísì ìbà lẹ̀jẹ́lì ìbà gbogbo ìbà come and go ìbà ọkọ ọmọge tó sọ Yorùbá nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀bù sí amú láìkì kíní fruit tẹ́ fi sí pineapple mo láìkì bẹ́ẹ̀ sì máa ń fi pineapple sí. Yọ̀ọ̀dà fún yín mo rí lọ́ọ̀fù yín o. Wọ́n ní kí wọ́n yá kó gbogbo wọn lọ sí ilé ẹjọ́ fún ìjẹ́jọ́ iṣẹ́ ibi tí wọ́n ti ṣe o. Wọ́n kò gbọ́dọ̀ lọ láì jìyà. Gbogbo ibi tí wọ́n ti ṣe wọ́n ń pa àwọn ènìyàn wọ́n tún ń gba àrídìmọ̀ ó dà mọ́ mi bí tá a rí dénú yọ̀ọ̀dà fún ẹ ṣeun o. Mi mo ti lọ lákọ̀ọ́mọ láfẹ́ wọn ní ẹkú ọjọ́ ìsinmi o Ọ̀gbẹ́ni Bobby àti àyà ọjọ́ tí ó yàtọ̀ ní ọjọ́ òní o 25/5/2025 o tọ́mọ̀ níwọ̀n tí ẹ ṣàkíyèsí o Bobby ṣe rí oṣù tá a wà gan-an oṣù orí ọ̀fẹ́ ní 5 n tó represent inú orí ọ̀fẹ́. Bobby gbogbo àwa ọlọ́mọ ìlú ní orí ìpàdé yìí a ó máa rí ojú rere àti orí ọ̀fẹ́. Ẹ̀yin náà tún forí ọ̀fẹ́ sí àwọn ò tí ì kàdé bẹ̀tẹ́lẹ̀ tí mo fi dárúkọ orí ọ̀fẹ́. Olúwa gbà mí o. Yorùbá nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn búzẹ́rì wọn kó nǹkan panu sí. Mọ́ mi mo ní sọ́lára mọ́. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti ayé ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta kú pàdé ọlọ́mọlé. Àfibisólóore ní Arẹ́gbẹ́ bàbá fridge repairer ní Àlìmọ́sọ̀. So ń repair fridge ni love karma is waiting for him. Wọ́n ní Ọlọ́run kò yọ́nú sí àfibisólóore àmọ́mọ́ tó dàn pọ̀. Gbogbo wọn la fibisólóore. Wọ́n ní mi ò sọ̀rọ̀ Tinubu o ṣùgbọ́n he made him. Mi ò sọ̀rọ̀ Tinubu lẹ́fẹ̀ẹ́ kọ. Yorùbá nation no going back. I love ìran mi wọn kó nǹkan pàdún ránṣẹ́. At Stella mọ́ mi ní àfà lágbàájì sí ojú yín ti já báyìí. Mo rí pé láìpẹ́ yìí ni ẹ sọ wípé ẹlẹ́sìn yín nìkan ni ọmọ ìyá yín ẹni tí kò bá ṣe ẹ̀sìn yín kì í ṣe ọmọ ìyá yín. Àwọn Arábù tí ẹ jẹ́ ọmọ ìyá wọn nínú ẹ̀sìn kí ló dé tí wọn ò lè fún yín níwèé ìgbélú wọn kí àwọn náà sọ wípé a sọ ọ́ di ọmọ wa nínú ẹ̀sìn wa tí ìwọ ń ṣe. At Victoria Abadejo ọmọ mi dáadáa wọ́n ní ibà confam ẹ̀kọ́ tó send there happy Sunday o I don't care if Tinubu Àtíkù lulẹ̀ olè àti ọ̀jẹ̀lú ní gbogbo wọn kò sí àǹfààní kan tí wọ́n fẹ́ ṣe fún ọmọ Nàìjíríà. Tinubu kò lè yọjú sí Amẹ́ríkà lásìkò yìí o nítorí pé ó ní kéèsì pẹ̀lú Amẹ́ríkà allegedly. Yorùbá nation no going back. Wọ́n tẹ love sí àwọn Amẹ́ríkà. Anyways ká mọ̀ wò ná ẹ mọ̀ pé Tinubu ní immunity ó lè yọjú o. Àtíkù gan-an nígbà tí Àtíkù ní kéèsì tí ó lè yọjú ó lọ sí Amẹ́ríkà nígbà kan tó jẹ́ wípé diplomat kìíní ló bá lọ àti ìjọba Amẹ́ríkà bá ní kó wá kò sí ní tán fẹ́ fi ṣe gẹ́gẹ́ bí ṣé wọ́n wà mú Tinubu sílẹ̀ lọ́hùn ní gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà àwọn lè ṣe bẹ́ẹ̀ ó di wọ́n á fi ilẹ̀ kó kúrò lórí oyè kan tó lè ṣe ní tán bá ṣe fún ẹjẹ́ àti ẹ̀tí dọ́dọ̀ mọ́ mi Fatima Abubakar lecturer mi wọ́n ní Sir Bobby ọ̀gá mi ẹ̀yin gangan lọ̀gá mi Ọlọ́run lọ̀gá wo wa ibà tí ń kó mi àti ń kó yìí wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n náà ní kàn béèrè àlàáfíà wa ní o ẹ má dá àwọn olóṣèlú yẹn lóhùn ọ̀kan ṣoṣo ní gbogbo wọn Oòduà nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n ṣẹ́jú sí ojú ìfẹ́ ni o wọ́n fi stars yóò dáa fún yín. Báàmí Isaac Strong Tower wọ́n ní the bigger the coalition the easier it becomes for Tinubu they play. Àti ìyá mi Jẹ́mílà Gbájé wọ́n ní wọ́n fagùn díẹ̀ o kì í ṣe gbogbo ọlọ́pàá náà ló ya olórí ibò àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lóòótọ́ sì wà síbẹ̀ o God bless you man amen bright nàmbáwí. Ó kàn jẹ́ pé olóòótọ́ sọ wọ́n láàrin wọn. At DJ Ọláwà àbí Ọláwà wọ́n ní Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ máa ṣe iṣẹ́ fún Tinubu ní ìjà bá parí ẹ lọ kọ sílẹ̀ ṣé pé lóòótọ́ olóṣèlú ni olóòótọ́ wọn àti believe ó lè jẹ́ Tinubu lọ́ra ń ṣiṣẹ́ fún bó ṣe ọ̀rá ń ṣe yẹn. ẹ̀yà àdọ́dọ̀ mọ́ mi Ràfíà àti ìyọ́wà wí wọ́n ní ẹrù orí yìí kò wá pọ̀ jù báwo ni atẹ́gùn ṣe fẹ́ máa fẹ́ sí orí àlàáfíà wọ́n ti gba wèrè mẹ́sìn ọpọlọ wọn ti nítorí náà ni wọ́n ṣe lè lọ́rùn dáadáa tí wọ́n sọ ọ̀rọ̀ tí kò mú ọgbọ́n wá.
mọ́ọ̀mí Sadé Ìbírónkẹ́ at Olórí Sadé lótò wọn ní South Beni Bobby ẹkú iṣẹ́ takuntakun gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ti gba bọ́dì lọ́wọ́ àwọn Fúlàní wọn kò bìkítà fún òmìnira ilẹ̀ Yorùbá wọn bìkítà wọn ti ẹ̀ rí wa. wọ́n ní a rí wípé ìdùnnú wọn ni kí Fúlàní máa pa àwọn ọmọ Yorùbá ṣùgbọ́n àwọn ọ̀dọ́ wọn gbèjà ara wọn àwọn ọ̀dọ́ ń gbèjà ara wọn Yorùbá nation ogun ẹ̀bà kiri o wọ́n tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan panu sí fi kíní tẹ́ mọ́ fi sí yẹn sí lónìí CSI is not a criminal, release him ẹ mọ́ gbàgbé láti mọ́ fi sí mọ́ o. ó rẹ̀ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Rafiat Yuwawi wọ́n ní àwọn ọba alátẹnujẹ aláìnírònú àwọn ọba tí ó jẹ́ pé Tinubu ló fi wọ́n jẹ owó ti báyé wọn jẹ́ ojú ọba yìí ó dàbí ojú àti etí rẹ̀ fọ́ kò wá ohun tó ṣẹlẹ̀ ní àwọn alátẹnujẹ tí nǹkan ò ń tó self-centered people. Bàbá mi Ọlá Adéwálé wọ́n ní if you are diligent in your ways is it true that the high and mighty will hunt for you with due respect? Ibà Òpèké ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ ẹ correct. wọ́n tẹ̀síwájú wọ́n ní Paito, are you a politician and a card-carrying member of APC? Are sins really forgotten cum forgiven in APC? àwa náà gbọ́ bẹ́ẹ̀ o ṣùgbọ́n wọ́n ní irọ́ ni wọ́n ní bó o wọ ẹgbẹ́ APC jù bẹ́ẹ̀ lọ bó o bá ṣe ìbàjẹ́ ó jẹ ìyà rẹ̀ ṣùgbọ́n ẹ gbọ́ ṣé lóòótọ́ ni question tí bàbá wa Ọlá Adéwálé ń béèrè nù. Mọ́ọ̀mí Àárín Adé wọ́n ní hello Mr. Bobby, how are you mọ́ọ̀mí wọ́n ní we need to encourage our youths to be resilient. Life can be challenging but problems can become springboards to success. We must continue to support one another, speak up and seek help when when needed. Every life matters. God bless our youth and console Timilehin's family. Ẹ kú iṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀bù sí a. ẹ káàbọ̀ padà sáàyà sí dáadáa ní pápá àpẹja mọ́ wọnú àkójọpọ̀ ròyìn ẹwà nǹkan fìdílé nǹkan ẹwà nǹkan olómi tútù àti nǹkan panudẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kí mọ́ gbé yín débẹ̀ ní kọ̀ọ̀kan èjèèjì gbogbo tá a ti mẹ́nu dé àti àwọn àjòmọ́ tá a fi kún nínú àkójọpọ̀ ròyìn lónìí báyẹ̀ bá pín kó kalẹ̀ kó kakò alákọ̀ọ́kọ́ ń bẹ̀ Èkó láti bẹ̀rẹ̀ níbi tá a ti gbọ́ tí àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá tán ganu sí máìkì tán sọ wípé àwọn ti rescue àwọn méjì tán jí gbé ní sáìdì Ìkòròdú ṣùgbọ́n èmi sì ń bi àyà wípé ìròyìn tó mú àyè ò kọ́kún náà ó yẹ kó o mọ location gangan ó ní jẹ́dẹ́ Greek side náà pé mo ní ajẹ́ pé kì í ṣe lè ta mú wá nù ròyìn lánàá fún àwọn èèyàn wa ajẹ́ pé kì í ṣohun torí Ìgbè Láàrà ni wọ́n ń pariwo nínú fídíò yẹn ni bọ́dà yẹn ń pariwo bóyá ìjẹdẹ̀nà tí wàá lọ mú wọn o bóyá ẹlòmíì ni bóyá ìjẹdẹ̀nà tí wàá lọ mú wọn bóyá àwọn míì ní ṣùgbọ́n ẹjẹ́ àfún yín lábọ̀ ti ìjẹdẹ̀ yìí níbi táwọn ọlọ́pàá ti sọ pé àwọn ti dóòlà àwọn èèyàn méjì ìtàn gbígbé lọ wọ́n ní operatives of the Lagos State Police Command wọ́n láwọn ti rescue èèyàn méjì tí wọ́n jí gbé ní ìjẹdẹ̀ Greek side ní Kòròdú wọ́n ní the command spokesman CSP Benjamin Hundeyin ló sọ ilé yìí nínú àtẹ̀jíṣẹ́ nínú ìkéde tí wọ́n fi léde. Hundeyin sọ wípé àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní àwọn gba ìpè pàjáwìrì tán pè ní distress call ní nǹkan bí aago 10 alẹ́ lọ́jọ́ Thursday last week. ẹ̀kọ́ mi sọ fún mi pé ti arákùnrin yẹn ni. ó sọ ó ní wọ́n pe àwọn wípé àwọn ń gbúrò ìbọn ní area Ìjẹ̀dẹ̀ ní Greek side ń bẹ̀ ó ní pápápá làwọn kó sọ́kọ̀ àwọn márùndínlógún àwọn ọlọ́pàá márùndínlógún tó jẹ́ tactical squad àtàwọn detectives àtàwọn vigilante àwọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn vigilante àtàwọn hunters àwọn ọdẹ àtàwọn olùgbé ibẹ̀ wọ́n náà mobilize ara wọn náà ń bi wọ́n wípé ibo la lè gbà wọlé bọ́ọ̀ lẹ́sẹ̀ rìn wọ́n ní bọ́ọ̀ ṣe débẹ̀ wọ́n ní pápápá ni àwọn kọ́ǹfàmù wípé àwọn méjì kan tó ń gbé ní àgbègbè ibẹ̀ ní Greek side ń bẹ̀ ibi tó ń pè ní Greek side ní inú rà tó jí tó súnmọ́ra igbó wà ń bẹ̀ ìrà náà wà ń bẹ̀ wọ́n ní àdúgbò bẹ́ẹ̀ náà ni wọ́n ti mú wọn o pé àwọn kan táwọn ò mọ̀ wọ́n kó bọ̀ wá wọ́n sì wà mú wọn wọnú igbó ń bẹ̀. wọ́n ní pápápá ni commissioner of police Olóńdáre Jímọ̀ ni wọ́n tún ti fáwọn ní backup náà bá pọ̀ dáadáa ó ní bọ́n ṣe wọ igbó nìyẹn o àwọn tó ń gbé bẹ̀yẹn náà ó ní àwọn tó ń gbé lágbègbè náà ran àwọn lọ́wọ́ àwọn ọdẹ náà kún àwọn wọ́n ní náà bá dóòlà àwọn méjì nígbà tí àwọn ajínigbé gbé wọn fẹsẹ̀ fẹ́ oríṣùgbọ́n àwọn sáà dóòlà èèyàn méjì wípé àṣẹwá àṣẹyìnbó àwọn ò tí ì fi bẹ̀ẹ́lẹ̀ o àwọn sì wà nínú igbó yẹn àwọn sì sọ fún àwọn ará àdúgbò pé kán jọ
kán fi etí lélẹ̀, etí ọba lé etí ọba lóko, kán lẹ etí mọ́gìrì, tán bá kófìrí anybody tàbí èèyàn kan tó sápamọ́ pé àwọn believe pé wọ́n sì wà nù ra ẹ̀ pé kán jẹ́ káwọn mọ̀ ìbá àṣàbò kí tó lòun sa páànù dénú ra pé kán jẹ́ káwọn mọ̀ gbẹ́ni tó bá ti kófìrí ń bẹ̀ mú ní ó dáa ìṣègájù bá ṣe fẹ́ kí àwọn ọlọ́pàá kán mọ̀ ṣe ṣùgbọ́n tó bá jẹ́ brọ́dà tí ó ganu sí Mike lọ́jọ́ tó ní brọ́dà náà jí gbé àmọ́ retí fídíò ẹ̀ bóyá òun ni yóò jẹ́ alábọ̀. Bẹ́ẹ̀ náà ni ká tó kú lórí ti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ láti gbọ́ tí FPRO àwọn ọlọ́pàá Nàìjíríà tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà pé ẹjọ́ ẹ má hate àwọn wọ́n ní ká ẹ má hate àwọn pé ẹ má kórìíra police force. Wọ́n ní the police relations officer for the Nigeria Police Force ACP Olúmúyìwá Adéjọbí ló ti ń sọ fún ọmọ Nàìjíríà wípé kí ló dé ten condemn the entire police. Mo ní mi ò bá wọn sí ń bẹ̀ ò bọ̀dà mú ìwá bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ tí ẹ̀ pọ̀ lọ́wọ́ mi tẹ́ ẹ dá ṣe rí bright tá a mú alánà tá a máa ń mú wá láti Delta àti PRO wọn ní Ogun State arábìnrin kan báyìí fine woman kan báyìí ẹni bò mo ṣe wọn kò fine ṣe ẹ̀rọ méjèèjì wọ́n ń gbìyànjú gan-an nínú àwọn ọlọ́pàá torí ẹ̀ n ò ìfẹ́ kó gbogbo wọn sáàmù àfihàn lónìí ọlọ́pàá tán tún mú tọ́yọ̀ ọwọ́ bá tí kámẹ́rà mú tó ń dúnàdúrà 5,000 mo ní òun wá tó sì ń ka owó lójú kámẹ́rà. Àwọn tó ń ba orúkọ yín jẹ́nu bọ̀dàmú ìwà yìí náà padà lọ lé ẹ lọ tún lé ṣe ó ní èèyàn kan kọ́ pé I just hate the monster pé ó ń pe àwọn ní ẹbọra àwọn oníṣẹ́ kò fi òwú sí ẹbọra òwú ó wá ń sọ ó ní ẹmọ kọ̀ndẹ́mù àwọn ọmọ ó ní àwọn ọ́físà tí ò dáa ó náà ní kẹ́ mọ́ kọ̀ndẹ́mù ní èyí náà ṣiṣẹ́ takuntakun ẹ fi hàn aráyé wípé àwọn tẹ́ẹ̀fẹ́ àwọn tó ń ṣìwà wù tí wọ́n ń borúkọ yín jẹ́ ẹ fi hàn aráyé pẹ̀ mú wọn láyé ìgbà táwa ń grow bọ̀ ọlọ́pàá méjìlá mọ̀ ó láwọn kan tó jẹ́ wípé ọlọ́pàá máa ń sá fún tán máa ń bẹ̀rù ẹ kàn déédéé rí wọn ni wọn ní wọ́sọ ṣùgbọ́n wọn bí aláya ọlọ́pàá tán bá mú kó gbé ọwọ́ ọ̀bọ̀n torí wọ́n ti pòsíṣàn ara wọn débi wípé bó o bá ló fẹ́ gbé ọwọ́ ọ̀bọ̀n báyìí tó fẹ́ ṣe torí ẹ̀wú lè bọ́ ọlọ́pàá yẹn náà ó lè wò pé bóyá àwọn olè ni ṣùgbọ́n kó tó mọ̀ wọ́n ti train wọn wá gidi ẹni wọ́n máa sáré identify ara wọn fún ọ ìwọ náà wá káwọlẹ̀ torí ó nìkan tó yẹ pé wọ́n mú nífẹ̀ẹ́ ńgbà yẹn wọ́n identify ara wọn ṣùgbọ́n kò fẹ́ gbà ó fẹ́ sá ó sì fẹ́ kọ́kọ́ yìnbọn òkè gbogbo bá lè dìímú òkè ní yìnbọn sí wọ́n mú lọ wọ́n gbé torí ìrìbáyìí náà ni. bọ̀dàmú ìwá àwọn ọmọ Nàìjíríà ní jíṣẹ́ fún yín o wọ́n ní we agree that we have few recalcitrant òyìnbó wọn ìpọ̀ wọ́n láwọn ní àwọn gbàpá wọn ní àwọn ìwọ̀nba díẹ̀ nú àwọn tí ò dá o wọ́n ní wọ́n wà very infinitesimal wọ́n náà kéré jọjọ àwọn èèyàn ní dey play ló kọ yín ṣé rí àwọn èèyàn ò bà orúkọ yín jẹ́ wọ́n à borúkọ yín jẹ́ ẹ̀yin ní kẹ́ ẹ tún ìwà ara yín ṣe mo jíṣẹ́ yín o èmi náà sì ti jíṣẹ́ àwọn ọmọ Nàìjíríà padà fún yín ó dà ní rí jù báyìí lọ ní ìhà tàwọn ọlọ́pàá àbíbá tún ṣe gbọ́ làbújá o ọjọ́ òun la múròyìn wá fún yín tán sọ wípé wọ́n ń wọ àwọn estate kan làbújá tí wọ́n sì ń àwọn agbébọn tán sì ń gbowó lọ́wọ́ àwọn èèyàn yọ̀ mọ́ ní Ọ̀yọ́ life ṣùgbọ́n wọ́n ní eléyìí tí wàá kọjá wípé wọ́n kàn wá ń gbowó wọ́n ní àwọn ajínigbé wọ́n ní wọ́n wọ Àbújá báyìí wọ́n storm Àbújá estate wọ́n ní wọ́n tún ti lọ jí àwọn èèyàn gbé wọ́n ní a group of heavily armed ajínigbé wọ́n ní wọ́n ti invade the Grow Homes estate ní Chikakore area ní Kubwa l'Àbújá ń bẹ̀ náà ni o wọ́n ní tó sì jí àwọn èèyàn gbé wọ́n jí arábìnrin kan gbé wọ́n ní ṣùgbọ́n pápá làwọn ọlọ́pàá respond lẹ́bàá ń gbọ́ tako wọ́n ní làwọn ajínigbé bá sá lọ wọ́n ní arábìnrin yẹn sáà ó fẹsẹ̀ ara rẹ̀ padà wá o àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí rẹ̀ ò bọ́ sí wọ́n ní nǹkan bí aago kan òru àárọ̀ ìmọ́júmọ́ òní ó ti bọ́ sọ́jọ́ Monday aago kan òru ó ti bọ́ sóní wọ́n lẹ́yìn gangan ló ṣẹlẹ̀ mo ní ọjọ́ wo la sì mú ròyìn wá táwọn ará estate kan l'Àbújá náà ni wọ́n ti ń wọlé wá béèrè owó lọ́wọ́ àwọn wọ́n gún ìkan lára àwọn ọdẹ ẹbẹ̀ ẹ wá wọlé tó tún ṣẹlẹ̀ mọ̀júmọ́ lónìí Àbújá nù o your federal capital territory àwọn tí wíkẹ́ ó sọ ṣùgbọ́n wọ́n ní àwọn anti-kidnapper unit
wọ́n ní wọ́n ti dóòlà ẹ̀mí arábìnrin yìí. Ó dá ẹjá kò ń bẹ́ àní rí jù bá ń lọ fún tàwọn ọlọ́pàá àti ẹ̀jíṣẹ́ wọn dáadáa lónìí. Ní pápákọ̀ ẹjá dé ọ̀dọ̀ Pásítọ̀ Olúkóyèdé ní EFCC, wọ́n ganu sí máìkì, wọ́n sọ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ Tompolo táwọn ọmọ Nàìjíríà ń pàkíyèsí wọn sí wípé àwọn ọmọ yahoo àwọn ọmọ ìsìn wẹ́wẹ́ nìkan lẹ mú àwọn alágbára pé kí ló dé tẹ̀sí mú Tompolo. Wọ́n láwọn tí invite Tompolo wọ́n ń ṣe gbogbo ẹ̀ làwọn wọ́n gbé sórí ẹ̀rọ ayélujára ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún fún wa lọ́pdẹ̀tì lórí ti CBEX, àwọn ọmọ Nàìjíríà tí owó wọn rámáyé tó parẹ́, àwọn ọmọ Nàìjíríà tó owó wọn wọ kóló lọ́jọ́ sí wọ́n láwọn ti rí àwọn owó kan gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe CBEX wọ́n ní kẹwàá wọn bèrè bóyá owó yín ni o. Bẹ́ẹ̀ náà ni wọ́n láwọn rí àwọn kan mú, wọ́n ganu sí máìkì, wọ́n sọ̀rọ̀ rẹpẹtẹ. Àwọn Nàìjíríà náà fún wọn lésì. Ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn náà, èsì wà fún ọ̀rọ̀ wọn. We have gone far on CBEX. We've been able to recover a reasonable amount of money, even though in crypto wallet, in wallet, the same way the money was taken from them. There is no way you get them dollars in cash without necessarily going through the same process. We have gone far. We have made reasonable arrests. People are talking. Like I said, we are not going to give out much because we don't want the process to be vitiated. We are still after quite a number of people that we have declared wanted. We are still investigating a lot of wallets. And I'll just give a bit of an idea of how that thing worked, so that people, Nigerians, will also be aware. Now they came in. Most of these perpetrators are foreigners. They came in, they engaged the services of Nigerians who register companies for them. Whether at that stage, whether they knew what they were going to go into was fraudulent or not, we wouldn't tell. But from our investigation, we are getting clear to that. So they registered the companies and they use them to create awareness. In fact, they have seminars. We have the tape of their seminars and their conferences. They bring in professionals, people who are specialists in capital market. Yes, there was the case that they bring the PhD holder, a specialist in capital market. He's also talking to us now. And so they brought them in, they lecture people. So when you see such caliber of people, you will be convinced. So people started going, withdrawing their money, changing it into dollar. From dollar, they now put it in cryptocurrency, in crypto wallets. Yes. So from that, they moved the money to other cryptocurrency wallets. Now, so the crypto wallet they move the money to, we call them non-custodial wallets. In other words, they don't have no KYC, you can't trace it to anybody. So from the non-custodial wallet, they move it to some wallets in Europe, Eastern Europe, particularly Cambodia and all of that. And from there, they dissipate the money. But we've been able to block some of those wallets where money have not been fully dissipated. That is to the extent that we have gone now. So Nigerians should be aware. And I even learned that there are still some of these perpetrators in the system. Nigerians are still falling victims. I believe people should learn from this. And I said it some time ago. I said, look, when the going was good, when people were getting 100%, nobody told the EFCC. But when the bubble busted, everybody's blaming EFCC. We see them. But I told people 2 weeks earlier, sir, 2 weeks earlier before that bubble busted, we released a list of 58 companies, 58 that we have investigated. We have 5 charges against. Quite a number of them have been convicted. Yes. For pyramid scheme. Those who have not been convicted, so a lot of them have pleaded guilty. And we told Nigerians, we listed their names. Beware. And we wrote to CBN, we wrote to SEC. So we are working together with them. So CBS, we have gone far, but unfortunately, we need to also let people know. It appeals to the greed of some people, and Nigerians should be aware. If there's any business idea that says we'll give you 100% in 1 month, not even 1 month, in 3 months, sir, not anywhere in the world, run away from it. Ọ̀nà ti gbọ́ yẹn o, ẹ̀yin sógúndógójì wọ́n ní tẹ́ bá gbọ́ tán ní kẹ́ mọ́ kówó yín wá kẹ́ wá fi gba dọ́bù wọ́n ní kẹ́ jápa ẹjẹ́ sáré gbọ́rọ̀ lẹ́nu wọn nípa ti Tompolo táwọn ọmọ Nàìjíríà ní ṣé wọn lè mú alágbára ni. We have invited Tompolo. The whole Nigerians know that, and we said there is no one that is above the law. Nobody should go and condemn Tompolo for the allegation. It's a mere allegation for now. So when it comes, we will look at it. We have subjected the video to forensic analysis because we have to do that. Because these days, too, people can impose, but we have subjected it. We have invited him. Not until we conclude the case. We cannot say Tompolo is guilty or not. We must give every Nigerian fair hearing. On benefit of the doubt. Benefit of the doubt. náà lẹ ti gbọ́ tí wọ́n sọ yẹn o lánàá ni wọ́n mẹ́nu lé ọ̀rọ̀ ti fẹ́ dapman wọ́n sọ díẹ̀ nú àwọn ti yahoo náà wípé dáméèjì tí àwọn ọmọ Nàìjíríà ti ṣe dáméèjì tí àwọn ọmọ yahoo ti ṣe àwọn yúùtù tí wọ́n níṣẹ́ pé dáméèjì tán ti ṣe ló borúkọ Nàìjíríà jẹ́ ó dákún tó mú Nàìjíríà dẹ́dún arinlẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè lágbàáyé làwọn yẹn wá ń bi wọ́n wípé ibo náà ọmọ Nàìjíríà tẹ́ ń sọ ìtàn ṣe yahoo ibo lẹ́rù kan ti kọ́ṣẹ́ tí ìbá ṣe lọ́dọ̀ àwọn politician tí àwọn politician yẹn gan ló yẹ kẹ́ mójútó a mọ̀ pé agbára yín ò gbogbo wọn kọ́ lágbára yín ká
ṣùgbọ́n yẹ kẹ́ ẹ máa ṣe gudugudu méje yàyà mẹ́fà lóòótọ́ ẹ mú èmi èfèlè ṣùgbọ́n àwọn mélòó lẹ ti mú tán wà nù ruling party gbogbo wọn ní yọ bọ́rọ̀bọ́rọ̀ mọ́ yín lọ́wọ́ pé ẹ mú àwọn náà kẹ́ fi wọ́n jófin náà ní ẹ̀yin náà ṣàgbọ̀n tán sọ wọ́n ló dìgbà tí politics ò bá wà lucrative mọ́ tí ò sówó lórí ẹ̀ mọ́ tán kò wọlé lórí mọ́ wọ́n ní ìgbà yẹn gangan ni àwọn ò tó kógojá wọn ni ó dáa ẹ máa ran ojúmọ́ àwọn ọmọ kéékèèké tẹ́ mú kiri ṣé ọ̀dọ́ nìkan ní ń jalè ní í ṣe yahoo yahoo àwọn politician yín àwọn ọba tó yẹ kẹ́ ẹ mú ẹ gbọ́ gbà kí ló dé tẹ́ ẹ mú àwọn ọba yìí àwọn ọba tó ń fẹ̀sùn kan wọ́n fẹ̀sùn kankan lọ́jọ́ sí àwọn bá ń kàlẹ́ ní èjì ẹ̀ta á ti rí tó ọba ńláńlá 3 sí 4 tó ti fẹ̀sùn jìbìtì kan tẹ́ ẹ̀ sì sọ nǹkan kan ó dẹ̀ ẹjá kó mbẹ́ o ẹjá wá sáré dé ọ̀dọ̀ serap níbi tí serap ti ga òun sókè wípé àwọn ń béèrè lọ́wọ́ federal government àwọn ò tí ì rí èèyàn dáhùn o wípé owó tí wọ́n sọ wípé wọ́n máa fún àwọn local government directly tí wọ́n ní máa jẹ́ kó bọ́ sọ́wọ́ àwọn gómìnà mọ́ allocation torí lẹ́nu ọjọ́ mẹ́ta ìlara tí ìjọba ààrẹ Tinubu tí wọ́n fi ń òyì tán fi kọ́ àwọn Nàìjíríà lójú pé àwọn ń ṣiṣẹ́ dáadáa ni wípé wọ́n ní àlékún ti bá allocation tó sì pọ̀ dáadáa bó ti ẹ̀ jẹ́ pé àríyànjiyàn wà àwa kan ń sọ wípé kí ló dé ńgbà tẹ́ ti mọ̀ pé àwọn gómìnà wọ́n yìí ṣe dáadáa tẹ́lẹ̀ kí ló dé tẹ́ ẹ tún kówó lé wọn lọ́wọ́ owó àwọn aráàlú ọ̀rọ̀ allocation tí wọ́n nìyẹn allocation tàwọn local government nǹkan bó lẹ̀ sì ṣe bí igbákejì ọ̀gá àgbà nílé iṣẹ́ serap bó ṣe ganu sí máìkì nù pé ẹ jẹ́ kó ń sọ ọ̀rọ̀ lórí rẹ̀ yóò dùn lẹ́nu òun ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ òye òye wa bá máa fi padà dé. Thank you, Mokwe. Not necessarily. The Supreme Court, of course, has been applauded, and we do applaud the Supreme Court for that judgment. But the issues that bedevil the execution of that judgment should not be looked at in isolation. It is the same problem of impunity or the lack of accountability that has made that judgment, as it were, more academic in terms of substance, as it were today. So Supreme Court has spoken. The least you would expect would be that the parties that should take administrative steps to be able to do so. But unfortunately, because of impunity, which has gone on for too long, that judgment appears to only be laudable on paper as it stands, which is why we are taking that step, at least to clear the air and to get one of the major players, the stakeholders, in enforcing that judgment and to provide information to the Nigerian public, which in this case is the Central Bank of Nigeria. Of course, we've had various information from various stakeholders, including members of the Association of Local Government, complaining about not being allowed to either open accounts or the Supreme or the Central Bank not facilitating the payment of those funds, which is why we wrote to the Central Bank under the Freedom of Information Act to give us clear details. Has there been any funds paid to any of the local government directly? How much is it? And particularly within the context of some of the special considerations we have, circumstances, pardon me, particularly River State, how much has been paid to River State and why? The Central Bank did not respond to that FOI request, which is why we were compelled to go to court. I'm hoping, like I usually say, that shouldn't have been another public interest litigation. But of course, because of that same impunity that has gone on for so long, we have to go to court to compel the Central Bank to disclose information on the steps the Central Bank is taking to obey the Supreme Court judgment, and the matter is pending in court as we speak. And just to be clear that we are not saying what is wrong, we have asked the Central Bank to clear the air. The Central Bank is the major stakeholder you would understand in enforcing the judgment of the Court. The Central Bank need not be a party anyway to obey that judgment, which is why we're waiting to the CBN to give us clear details. How much has been paid directly to any of the local governments? If not, the Central Bank should be able to tell us. And tell us also the payments that they made to River State. So as it stands, based on information or lack of it, depending on how you look at it, it would appear that judgment of the Supreme Court is yet to be obeyed. And I want to believe, on the contrary, is proved that none of the 774 local government chairman councils getting money directly from the CBN. Of course, unless CBN comes out to say the contrary, perhaps during the lifetime of this suit, which we've seen before in some of our public interest advocacy, perhaps the Supreme Court will disclose that during the pendency of this suit and prove. ṣùgbọ́n ẹgbọ́n náà èèyàn mi tó ń ya èmi lẹ́nu lórí ọ̀rọ̀ yìí ni wípé pẹ̀lú atótónu tí arákùnrin ṣe Supreme Court gbé ìdájọ́ kalẹ̀ ṣé kò sẹ́ni tó lè gbófinró ni kò sí agbófinró tó lè gbé ìdájọ́ Supreme Court kalẹ̀ àbí torí pé ó ti ṣẹ̀ sí ọwọ́ àwọn gómìnà àti pé gbogbo àwọn local government chairman sáwọn náà ò lè pariwo síta ni wípé wọ́n sanwó fáwọn o àbọ̀ tí ń gba owó lẹ́yìn tá a gbọ́ àbí kò kan serap
ìkànnú àwọn ọ̀jẹ̀ àgbà ọ̀jẹ̀ ní inú àjọ serap náà ti ganu sí máìkì wọ́n sì ń fẹ́ wo ọ̀fíntótó wọ́n fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ibi tí ọ̀rọ̀ dé lágbà tí Supreme Court tán ti gbé ìdájọ́ kalẹ̀ ṣùgbọ́n bóyá CBN yóò wá oblige bóyá náà ó fi information síta torí ó yẹ kó káàárẹ̀ Tinubu lára bẹ́ẹ̀ náà sì ni wọ́n láwọn ó wà transparent ṣùgbọ́n wọ́n ń jọ bẹ́ẹ̀ ni pé ẹni tó ṣe agbátẹrù òfin yìí òfin náà tún rèé dúró dè wọ́n ní ìpínlẹ̀ Rivers níbi tí ò ti sí gómìnà níbi tí ò ti sí gómìnà tán dìbò yàn gómìnà sole administrator ní àwọn kan gómìnà sole administrator ló wà ń bẹ̀ wọ́n fẹ́ mọ̀ bóyá gbogbo owó local government ní Rivers ṣe sole administrator ló ń gbà á àbí wọ́n ń kó directly lé àwọn alága ìjọba àbílẹ̀ lọ́wọ́ ẹ rí pé ọ̀rọ̀ yìí ó fẹjú tótó iná fẹjú tótó ní ààrẹ Tinubu náà ṣe agbátẹrù wípé kán mọ̀ kó owó àwọn local government fún àwọn state government mọ́ káwọn gómìnà kán mọ̀ tẹ̀wọ́ gba owó olówó mọ́ kán ṣe tiwọn lọ́tọ̀ káwọn local government náà rí mú mi kóníkálùkù kan dádúró autonomous náà ń pè é ṣùgbọ́n bó o ní ti Rivers bó ṣe rí kí ló ṣẹlẹ̀ gangan torí ńgbà tí ọ̀rọ̀ fẹ́ bẹ́yìn yọ tí Fubara sì wà lórí oyè wọ́n pa láṣẹ wọ́n ní kí ìyẹn Supreme Court náà ló pa láṣẹ wọ́n ní kí CBN mọ́ release owó allocation fún ìjọba ìpínlẹ̀ Rivers ṣùgbọ́n ní ìsìn tí sole administrator ti wà ń bẹ̀ wọ́n ti release in fact wọ́n tún ṣe ìgbé bọ́jẹ́tì mi ààrẹ Tinubu lórí present ẹ̀ àti tàbújá àti ti Rivers wọ́n rí present ẹ̀ lẹ́gbẹ̀mọ asòfin ẹ̀ sì mọ̀ pé àwọn lẹ́gbẹ̀mọ asòfin àgbà àti kékeré àwọn ni wọ́n ń dúró gẹ́gẹ́ bí aṣojú ṣòfin ìpínlẹ̀ Rivers ní ìsìn torí wọ́n ní kàn náà lọ́ọ̀rọ̀ kú sílé fóṣù 6 àti ẹ̀wọ̀n bóyá oṣù 6 gan ti fẹ́ pé bóyá Fubara ó padà ó bùsọ sí ni lẹ́nu ó tún buyọ̀ sí ìṣòro kò ṣeé pọ́nlá iyọ̀ rèé kò ṣeé tú dànù inú Nàìjíríà náà ni gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀. òun náà lẹ ti gbọ́ yẹn o àmùgbà kan bẹ̀rẹ̀ sí san o yóò ti máa wọ ó ti ń tó èyí àbáyé tí àjọ yóò ti máa tó èyí àti Supreme Court ti dájọ́ kí ló wá ń dá wọn dúró àti pé bóun náà ṣe ń gbowó ta ni bóun ni local government ṣe ń gbowó Nàìjíríà sì ga jù ó dẹ̀ já kó ń bẹ́ o ẹjẹ́ sáré délé Haúsá níbi tí ẹgbẹ́ mùsùlùmí kan ti dìde tán sọ wípé lórúkọ àwọn o táwọn ń jẹ́ concerned Muslim Northern Muslim Umar pípẹ́ sacrifice tí àwọn fellow Christian àwọn brothers and sisters tí wọ́n make in 2023 presidential election wọ́n ní in the spirit of unity and national progress wọ́n ní àwọn fẹ́ acknowledge ẹ̀ wọ́n láwọn gbé gbòòsà fún gbogbo àwọn Christian káàkiri Nàìjíríà mo ní Northern Muslim wọ́n ní ó ti wá tààkò báyìí kí Muslim political actors káwọn náà wá make sacrifice Dùgúrù aláṣẹ wọn ló sọ bẹ́ẹ̀ Dùgúrù ló kọ rẹ̀ jẹ́ pé àwọn Kristẹni ti make sacrifice fáwọn pé kò yẹ kán gbà fún Muslim ticket ní 2023 wọ́n sì gbà pé ní ìsìn káàrẹ Tinubu náà ṣe ọ̀pàpà parada kan jẹ́ kí igbákejì àwọn rè rọ́kún sílé kan mú Christian gẹ́gẹ́ bí igbákejì àwọn mùsùlùmí ló sọ bẹ́ẹ̀ o kìí sàn Christian ló ń sọ bẹ́ẹ̀ ní ìsìn àwọn Christian gùn sọ nǹkan kan ó ní our group has undertaken wide consultation across the northern state with different Islamic organizations in a bid to speak with one voice over the political direction in the APC-led administrator. Wọ́n náà bá APC dọ́gba. The outcome is very encouraging, Duguru said. Pé gbogbo ìpàdé táwọn ṣe àwọn forí lórí àwọn fikùn lukùn pé àbájáde dáadáa hàn mú wa. Ó wá ní lára àbájáde òun ó ní àwọn wá ń tẹnu mọ́ báyìí wípé lórí gbogbo ìwádìí táwọn ṣe o wípé àwọn rí wípé there was a growing consensus pé àwọn èèyàn fẹnu kò political equity and fairness demanding a religious balance ní 2027 ticket mo ní sẹ́wà ní kí under my foot ó lè jókòó sẹ́gbẹ̀ẹ́ kan ní nígbà ó jẹ́ pé wọn àtọ̀gá rẹ̀ náà ni wọ́n jọ bẹ̀rẹ̀ ní 2023 àbí ó ṣeé ṣe kí wọ́n change running mate ṣó ṣeé ṣe ṣé ọ̀gá ṣé ààrẹ Tinubu nígbà ó jẹ́ pé táàmù kan náà ṣàjọ dìbò fún wọn tí táàmù kan ọdún 4 bá ti lọ kò ó lè ààrẹ Tinubu lè change running mate àbí ṣé lóòótọ́ ǹjọba ẹni wípé inú kíní ò ní dùn sí o torí tẹ́lẹ̀ náà gbogbo pláànù wọn náà ni wípé tó ṣẹlẹ̀ sí táwọn èèyàn sọ ni ò kì í ṣèmi mò ń rò pé gbogbo bóyá tó ṣẹlẹ̀ sí Yar'Adua bóyá àwọn náà fẹ́ kó ṣẹlẹ̀ sáàrẹ Tinubu irú 2027 yẹn ní ìsìn bóyá irú igbákejì yẹn ni ò bá òun náà ò bá ṣe bíi ti Jonathan bóyá ni ò bá gorí oyè ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o
kókókó lárọ́ ta èmi ló kàn lé o on your mandate with style àwọn èèyàn sì ń pariwo ó jọ wọ́n lójú o ó yàn lẹ́nu o ṣùgbọ́n lọ́rọ̀ kan ẹ gbọ́ ṣé yóò ṣe é ṣe kan change ẹ̀ kan ní kórè ìrọ́kúnlé. Only we have carefully considered the present situation of our country, coupled with deep concern of the well-being of our people in the spirit of fairness, equity and justice. Ó ní àwọn fẹ́ kí vice presidential aspirant within the APC wọ́n ní kó step down. Eléyìí ò ní dùn mọ́ lẹ́nu, eléyìí ò ní dùn mọ́ Shettima àtàwọn èèyàn rẹ̀ nù. Ó ní kó support the nomination of Christian running mate in 2027. Ìdìbò 2027 yìí yóò lè díẹ̀ o. Ẹ̀wọ̀n tí wọ́n fẹ́ dálẹ̀ láàrin Obi àti Ìkíní lánàá ń bọ̀ lórí ìròyìn yẹn náà ní ìsìn torí ó ń jọ bí ẹja ti ẹ̀wọ̀nú ìròyìn yẹn lọ. Ẹ gbọ́ ṣe fọwọ́ sílẹ̀ ẹ mọ̀ bá ń rò kẹ́ mọ̀ bá ń kọ́nu comment section. Nípa ti Obi Labour lánàá la múròyìn kan wá fún yín tí àwọn delegate ń jìgà wá tán fẹ́ da ìpàdé coalition wọn àti Ìkíní ru ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tóbi sọ ní ìsìn yóò wá ń jọ bí ẹni wípé Obi ti fẹ́ gbà kó jẹ́ running mate Àtíkù o. Àwọn tó sì ń ṣe permutation wọn àwọn kan ní kò dáa fún báwọn obedient ò ní tẹ̀lé, àwọn kan ló dáa pé ó fi súnmọ́lé agbára ni pé tán bá win pé gẹ́gẹ́ bí pé tán bá win pé Àtíkù náà ti ṣe second in command rí ó náà ti ṣe vice rí pé ó sì ṣe gudugudu méje yàyà mẹ́fà láyé ìjọba Ọbásanjọ́ pé kò dàbí Shettima tí ò ṣe nǹkan kan. Mo ní ta ló sọ fún yín pé Shettima ò ṣe nǹkan kan. Wọ́n ní ceremonial nìkan ló jẹ́ wọ́n kàn ń ti kiri wọ́n ń bu owó lù ú jókòó ti ẹjẹ́ mọ́ gbádùn mọ́ yọ falafala bí ìranu ṣúgà ṣùgbọ́n kíní gbègbèsè businessman ni ní ti ẹ̀yìn yọ gbọ́ wọ́n ní wọ́n ní fẹ́ k'Àtíkù débẹ̀ o wọ́n nítorí gbọ́n mi sí omi òtó àti èmi mo jù ọ lọ ìwọ ò jù mí lọ tó wà láàrin iléeṣẹ́ ológun àti custom ṣe mọ̀ pé custom l'Àtíkù tó ti retire. Mo ní kí ló wá kan ọ̀rọ̀ custom àti iléeṣẹ́ ológun ṣé ológun ní í ṣèjọba ni wọ́n ní kí n mọ òwò ń tèmi òun ní ó dáa mò ń wò náà ni mo lè confam ọ̀rọ̀ yín. Lọ́wọ́ kan Obi ti wá ń sọ wípé òun wà desperate láti di president láwọn èèyàn bá táàmù ẹ̀ pé n ti ń sọ náà ni wípé òun ti gbà láti ṣe igbákejì Àtíkù. Wọ́n sì sọ pé one term l'Àtíkù lòun ó ṣe pé lẹ́yìn one term Obi ni ó ṣe. Àwọn èèyàn bá tún rán mi létí pé àwọn rántí ọ̀rọ̀ Obi ó ṣe ẹ̀sọ́ náà ni nígbà tó ti róòmù dé tó sọ wípé lẹ́yìn 2027 òun ò ní gbégbá àdìbò kankan mọ́. Mo ní mọ́túnmọ́ ẹni tó bá wọlé tó bá dóun ló wọlé 2027 ìtumọ̀ tí ń sọ náà ni wípé táàmù kan lòun ó ṣe. Wọ́n wá ní ìsìn tó ti fẹ́ sí gbákejì nǹkan. Mo ní èmi wà á mọ̀ bóyá yóò padà wà tún yí ọ̀rọ̀ rẹ̀ padà òpóhùn òsì mọ́ ẹ bá ń ga ẹnu ẹ̀ sí nílé agbára ẹjẹ́ agbọ́ bó ṣe sọ gangan ẹ gbọ́ sọ̀rọ̀ tó sọ yìí ṣé n ti ń sọ náà ní bóun ti gbà láti ṣe running mate torí mi ò tí ì rí bí ó ti sọ gangan. Bá a bá wá dé látọ̀dọ̀ rẹ̀ á wà wọ studio lọ àwọn onímọ̀ kan náà fi ó kan kún èjì wọ́n ṣe permutation àwọn ẹ bá ń ga méjèèjì sí ilé agbára tóbi ní ẹ kọ́kọ́ fi sí o ká tó gbọ́rọ̀ lẹ́nu àwọn ẹ̀. Everybody see it in Nigeria. It's no longer like he said during the summer. You don't need to do the radio. You don't need people to tell you. Ask the ordinary people in Nigeria. It's happening in Nigeria. We want it to happen everywhere in Nigeria. Because if it only happens in Nigeria, it's not happening in any other place. When you leave Nigeria, I enter another place, maybe they'll kidnap you. Maybe they'll take what you have in your pocket. So it's important that it's happening everywhere. I'm not desperate to be a president. I'm desperate to see Nigeria fall. We want future leaders like him. So that tomorrow, when we say, oh, this is Nigeria, people will be proud to go there. The truth is that everybody has a right. You know, His Excellency Atiku Abubakar has a right to contest as much time as possible. But in the real sense, when you say that it's an unwritten rule, there is an unwritten rule that says that let the North serve and let the South serve. Now, President Muhammadu Buhari did his 8 years. Now, by the time he's supposed to come to the South, His Excellency Atiku Abubakar insisted that he must be on the ballot. And he tried, considering the sentiments and all that, and the people that we are in Nigeria, or let's say in Africa. He became second. The implication is that how would the Southern Nigerian people feel if he had won in 2023? There will be a lot of... So the governors of the Northern extraction,
they are actually stars to behold for staying with a southern candidate. Now, going into 2027, Vice President, His Excellency, is his right to contest, really. But his party, that he was a founding member, did this formula of rotational that is not written, which even associations and people are adopting, considering our climb and our diversity. Right. Now, let's put it this way. Now, if he says he wants to serve for 4 years, President Muhammadu Buhari just served for 8 years. Now, a southern president has did 4 years. If peradventure, let's say he wins and he's serving 4 years, and he says, please let me do 4 more years, that means that the Buhari did 8 years, a southern president did 4 years, and he would do another 8 years. Another permutation or hypothesis is that, let's assume Atiku Abubakar wins 4 years and he gives it back to Peter Obi, or Peter Obi is the vice president as is being proposed, and Peter Obi insists that he must be on the ballot, and he contests the use incumbent power, because in some quarters they are saying that let me do 4 years and I'll give it to a certain president. So the North, that is their own turn probably, that Atiku is came from, will have done 4 years. The remaining 4 years that is supposed to be for another candidate, you want to give it back to the South. So the Northerners too will be like, they won't accept. Okay. So the permutation is that he has his own personal ambition, which is not against the law, but can he give the sacrifice? Okay. I'm also confused. Okay. Because I know for free that Alhaji Atiku Abubakar is in the PDP, and Peter Obi, as we speak, is a member of the Labour Party. Right. And the PDP will have a presidential candidate. Whether it will be Atiku Abubakar or not, I don't know. Okay. Peter Obi has come out publicly to say he will run on the ticket. He may. He didn't say it affirmatively. Okay. That I may run on the ticket of the Labour Party. Okay. So whether Peter Obi will leave the Labour Party that people have come to associate him with in this act of desperation to become vice president and run with Atiku, I don't know. And under what ticket Atiku will run, bringing Peter Obi to be his vice, I wouldn't know, because I know with the happenings in the PDP as we speak, it is very likely that the PDP is going to key into that sentiment of the rotational, system, whereby they want the North to run 8 years, which President Muhammadu Buhari has done. Now President Bola Ahmed Tinubu from the South is there, and that was why the crisis in the PDP started in 2023 when Atiku Abubakar emerged as a party presidential flag bearer, and since then all hell are broken loose. So I'm confused. I don't know under what ticket Atiku Abubakar is going to drag or bring Obi to be his vice presidential running mate, but the days ahead will be interesting. 30 seconds. abẹ́rẹ́ nǹkan o sẹ́yìn náà rí permutation láì ṣe bàbá àjẹ̀bù wọ́n permutate tóbi bá wà ń bí tí Àtìkù wà ń bí tí kinní kan bá ṣe kinní kan ọwọ́ Ọlọ́run lọ́la wà gbogbo eléyìí tẹ́ ẹ̀ permutate mọ ìrìn àjò òmìnira tiwa ó ní ó emerge the winner àbí kílẹ̀ ni mo wí. ó rẹ̀ káàbọ̀ padà wo permutation tó ń ṣe náà nù o lórí ọ̀rọ̀ 2027 ta ní òjòyè ta ní òjọba òbí ti ní dandan kọ́ ni kò ń jẹ president bóun sáfẹ́ rí wípé Nàìjíríà dáa làwọn èèyàn wá ń ṣe permutation fún wípé ó sì lè wọ́ọ̀kì náà ìkan ló jáde níjẹta tó sọ wípé táyé PDP bá fẹ́ dá padà tán fẹ́ tún ayé wọn ṣe wípé kán fún Òbí ní tíkẹ́ẹ̀tì presidential pé àwọn èèyàn ò rọ̀ wá bẹ̀. mo ní kí ni ó wàá ṣẹlẹ̀ sí Labour ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ wọ́n ní gbogbo òbò tó yẹ kí Òbí kó 2023 wọ́n ní Òbí púùlù kíní kan láwọn ibì kan o wọ́n ní àwọn èèyàn Àtìkù pín ń bẹ̀ wọ́n ní eléyìí tó yẹ kó bọ́ọ̀dì sọ́dọ̀ Àtìkù wọ́n ní àwọn èèyàn Òbí pín ń bẹ̀ wọ́n ní táwọn méjì bá lè foríkorí wọ́n lé eléyìí tó ti ẹ̀ dáa jù gan ni kí Òbí léwájú kí Àtìkù ṣe running mate ẹ̀ kó ṣe vice president. mo ní ṣé orí tiẹ̀ ò àjọba ni orí tiẹ̀ ò ṣe president. Buhala sì ti sọ agbẹnusọ rẹ̀ tẹ́lẹ̀ wípé k'Àtìkù rè sí mẹ́ àgbàjà kórè ìjókòó jẹ́ kórè fẹ̀yìntì kórè táyà ṣùgbọ́n orin Barrister ni Àtìkù ló fi dá padà fún pé bọ́lọ́hún ò bá rí táyà mi wọn ò ní rí táyà ara mi ó ní òun ò ṣetán láti rí táyà yẹn ní kórè rí táyà pé orí rẹ̀ ò jẹ́ presidency àwọn àmọ́ ṣùgbọ́n bóyá Òbí wá gbà lọ́dọ̀ tí pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ ṣùgbọ́n ẹjẹ́ àpòǹbẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ Mákindé àti Wike eléyìí interest mi dáadáa. mo ní ọ̀rẹ́ ni wọ́n nà ọ́ ìgbà wo ni Wike àti Mákindé wá ń fi orí lórí tí wọ́n ń jà pé kò yẹ kó tó yìí nà lórí ọ̀rọ̀ ẹgbẹ́ PDP. mo ní àwọn ará bí ò bára wọn jà o wọ́n kàn mọ́ jẹ́ ká believe wọ́n play narrative fún àní o lọ́rọ̀ kan àwòkàròyìn fún wọn ní rògbòdìyàn tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP tún ti gbọ̀nà míì yọ o
ọ̀nà àrà ló gbà yọ nígbà tí Nyesom Wike tó jẹ́ mínísítà fún olú ìlú ilẹ̀ wa l'Àbújá ní òun ti yọwọ́ kúrò nínú àdéhùn wíwá ojútùú sí ọ̀rọ̀ ẹgbẹ́ náà pé bí ó bá dogun kó dogun bí ó bá dàrú kó dàrú. Bákan náà ni Wike tún fẹ̀sùn kan gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ pé òun fa ọ̀pọ̀ wàhálà àtogun tó ń jẹ ẹgbẹ́ òṣèlú PDP nítorí bó ṣe kùnà láti kó ipa tirẹ̀ lórí àdéhùn tí wọ́n fẹnu kò lè lórí. Wike wá ṣàpèjúwe Mákindé ó ní Mbá àti àwọn míì nínú ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ó náà dalẹ̀ òun olóńkọ́ ló ń dalẹ̀ wọn níwọ̀ tó ti ń bá APC jẹun tó ti ń bá wọn mú ń bá wọn ṣe wọléwọ̀de tó sì sọ wípé o ò ṣetán láti gbárùkù ti PDP ṣùgbọ́n ó sì wà nú ẹgbẹ́ PDP kí ló ń ṣe ń bẹ̀ kí ló sì dúró mú. Nínú àtẹ̀jáde kan tí Wike gbé sójú òpó ayélujára X ní gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ náà ti fẹ̀sùn kan àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP bíi gómìnà ìpínlẹ̀ Enugu Peter Mbah tó ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ aláìlóòótọ́ àti àwọn ẹ̀sùn míì tó fi kàn wọ́n wípé wọ́n yẹ àdéhùn mo ní tí ìmọ̀ nǹkan kan. Wọ́n ní orísun yẹn ṣọ́ọ̀ṣì rògbòdìyàn yìí ó bẹ̀rẹ̀ ní 2023 tí mínísítà ọ̀hún sì ṣèlérí pé òun kò ní jáwọ́ nínú ìjà títí òun ò fi rí ìdájọ́ òdodo gbà. Kí ló ń wá kí ni tó ń wá gangan nínú ẹgbẹ́ PDP. Ṣùgbọ́n àwọn kan tọ́rọ̀ yé wọ́n ní bí Wike ṣe ń sọ̀rọ̀ yẹn wọ́n ló ń wá láàfíà ni. Mo ní èèyàn ló ń wájà òun ó dàrú òun ó babẹ̀ jẹ́. Wọ́n ní pé ẹni tó bá fẹ́ ṣèyàn léṣe tó bá fẹ́ rílí séèyàn léṣe tó bá jọta èèyàn wọ́n ní kò ní sọ pé òun fẹ́ jà kò ní dájọ́ sí wọ́n ní tó mú Wike mọ́ sọ̀rọ̀ wípé òun ò ní gbà o wọ́n lálàáfíà lòun ẹ̀ bá ń tẹ̀ sí ẹja gbọ́rọ̀ lẹ́nu àwọn olóṣèlú ìsá wọ́n máa yí orí àwọn ọmọ Nàìjíríà kodò ni. When somebody want to fight and he's telling you that he want to fight, it shows that the person is looking for peace. But when somebody want to fight and he's not saying anything, then it's more dangerous. If the man say that he want to fight, it means looking for a platform for certain issue to be resolved. I can tell you for free the place. And so the fact is that I can tell you that the Saraki, I have hope, I have confidence in the Saraki-led reconciliation committee, and I know that definitely he will do justice to it. But I can tell you for free, there's no political party that is free of rancor. There's no political party that is free of trouble. Even the coalition we are talking about today is just like a child that's given birth today. You know that child will have lesser problem. But by the time the child begin to grow up and begin to think of how he can go to school, how to survive, how to get a job, get a wife, how to feed your children, you begin to see more. PDP are past that stage. We have done our World Congress, we have done our local government congress, we have done our state congress, we have done our zonal congress, we are talking on national convention. By the time those other parties begin to go through this process, we are going to see bigger problem than that. Òun náà lẹ́ti gbọ́ ṣùgbọ́n kí ni Mákindé ṣe fún gangan? Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ àtìgbà tí Mákindé ti ní òun fẹ́ ṣe kìíní táwọn ẹgbẹ́ kan ti ń jáde tán ti ń sọ wípé Mákindé ó ní àmúyẹ láti di president àtìgbà yẹn nínú ti ń bí Wike. Ìwọ sì rèé torí pé wọ́n fún ọ ní tíkẹ́ẹ̀tì náà torí ẹ̀ náà ló ṣe ń sọ̀rọ̀ bí agbọ́n bí àgékù ejò káná ti fún ọ tíkẹ́ẹ̀tì ni Wike káná ti fóònù náà tíkẹ́ẹ̀tì kọ́ńtà mọ̀ jẹ́ kí ìrìn àjò political journey ti ẹ̀gán dàrú báyìí torí àgbà ti ń dé sí ń depreciate lójú tèmi bọ́gà rẹ̀ bá ṣe another 4 years so ni ó wà ní òun padà bọ̀ torí APC ò torí Wike gbọ́n torí ẹ̀ ní òsè tí ìfẹ́ wọ APC ó ti mọ̀ pé next lẹ́yìn 2027 APC ò ní wọ́n ní zone presidential ticket sí south torí ẹ̀ ní òsè lọ́ọ̀bẹ̀ ó sì fẹ́ hold on to PDP ó fẹ́ hold on to PDP ẹ wo gmix gbogbo game kan play kò kan àwa tí wá ní wípé kọ́lọ́run jọ̀ọ́ gbogbo bá ṣe ń plánù iná Ọlọ́run tó ní gbogbo plan grand plan the master planner kó bá wa ṣe kí ni kó yí bìrí kó tọwọ́ wọn náà fa ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ táwọn òfìsì kí ni tí ó fi easy fún wa wọ́n kàn jí apẹ́pẹ́pẹ́ lójú oorun ni pé kí ni ìwọ sì ń sùn ni yá kò nu àwọn àmọ́ ìyá tí ìrìn àjò òmìnira ti tẹ̀síwájú àti ń lọ nu kọ́ńtì wa náà nu wa ni ṣé mò ń lálàá ni màá ní ò lálàá àyà ò lálàá dìde àti ń lọ náà nu àwà yára jẹ oúnjẹ alẹ́ Olúwa the Passover nínú Bíbélì ló wà the night of Passover. I pass over from darkness into light. I pass over from ìhàmọ́ to òmìnira bí ó ṣe rí nù láṣẹ Ọlọ́run Èdùmàrè wa ló ẹjá fún ní ìròyìn ti
Russia níbi tí Trump ti ń sọ ọ̀rọ̀ àlùfàǹsá sí òun ní ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti kéde pé inú òun kò dùn rárá sí bí ààrẹ ilẹ̀ Russia ìyẹn Putin bó ṣe ìkọlù tó lágbára jùlọ ní orílẹ̀-èdè Ukraine. Trump gbóhùn sókè ó ní kí ló ń ṣẹlẹ̀ síná ń bá Russia wí ó ló ń pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn mo ní ìwọ náà ṣe ẹ̀rí ṣe bí tí Zelensky ń sọ fún ọ tẹ́lẹ̀ lẹ́yìn èyí ló ṣe àpèjúwe ààrẹ ilẹ̀ Russia ó ní ó ti ya wèrè gidigidi mo ní ó ti ya wèrè ṣáájú ni ààrẹ ilẹ̀ Ukraine tó ti ké gbàjarè ṣáájú wípé àìfọhùn ilẹ̀ Amẹ́ríkà tí ò fohùn sí ọ̀rọ̀ yìí tí ò fẹnu sí ni ó jẹ́ kí ìkọlù tí Russia ń ṣe sí orílẹ̀-èdè Ukraine kó máa lékè ńkà sí kó máa gbìnàjà sí ó wá ń rọ ilẹ̀ Amẹ́ríkà láti ṣètò ìjìyà tó dọ́pọ̀ láti ṣètò ìjìyà tó nípọn fún orílẹ̀-èdè Russia kó lè dẹ́kun ìkọlù tó ń ṣe sí Ukraine pé kàn gba àwọn pẹ̀lú bí ìjà àjàkú akátá bó ṣe ń wáyé láàrin orílẹ̀-èdè Russia àti Ukraine ààrẹ Volodymyr Zelensky ti Ukraine ti sọ pé dídákẹ́ tí orílẹ̀-èdè Amẹ́ríkà dákẹ́ ló jẹ́ kí Russia kó sì mọ̀ ṣe gàlìgàlì sáwọn o. wọ́n ní Zelensky sọ̀rọ̀ yìí lẹ́yìn tí àdó olóró tó tó 400 tó ń ti ojú ọ̀run jábọ́ tó ń rọ̀ bí òjò wọ́n ló kéré tán aráàlú tó lé ní 1,000 ní ìròyìn sọ wípé wọ́n pàdánù ẹ̀mí wọn lọ́jọ́ kan náà 1,000. ààrẹ Zelensky sọ pé Russia kò ní yé ta ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ọmọ orílẹ̀-èdè Ukraine sílẹ̀ àfi báwọn bá lè kojú Moscow tí í ṣe olú-ìlú Russia ó ṣàfẹ́ wá ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta. ṣùgbọ́n àwọn ìwà ń bèèrè wípé kí ló dé tí EU náà ń wòran báyìí ìkànnù wọn ti wá ganu sí máìkì ó sọ ó ní òjò tó rọ̀ mọ́júmọ́ òjò àdó olóró tó rọ̀ ó lélẹ́yìn ń ṣe àfihàn wípé Russia fẹ́ pa Ukraine run ni ó rọ àwọn tó ń ránṣẹ́ àdó olóró láti Moscow láti dẹ́kun ìkọlù wọ́n máa fẹnu sọ fún èèyàn ni náà tó ti tá tán níbi tán ti ń gbé ìgbésẹ̀ pé kán wá àlàáfíà èyí tí ń ṣẹlẹ̀ ní Israel náà sì ń ṣẹlẹ̀ lọ́wọ́ kọ́lọ́n ṣàánú wa 1,000 people mọ́júmọ́ ẹjá kó bẹ́ẹ̀ ní ìṣẹ́já wá dọ́dọ̀ ọlọ́pàá tí kámẹ́rà mú lórí ọ̀rọ̀ ECMR wọ́n ní ọdún tó kọjá ní ọ̀gá ọlọ́pàá IGP fi léde pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ enforcement ECMR ìyẹn 29 of July 2024 ní oṣù keje ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wọ́n pariwo wípé kí ló dé wọ́n ní IGP sì gbọ́ ariwo wọn ó sì ní tó suspend díẹ̀ láti ọdún tó kọjá ní báyìí ọdún 2025 láwà àwọn ọlọ́pàá kan wọ́n ní wọ́n ń gba illegal money wọ́n ń dá àwọn ọlọ́kọ̀ dúró wọ́n wá ní kí ni ìyàtọ̀ wọn sí ajínigbé nígbà tí ọ̀gá yín pàṣẹ wípé kẹ́ ẹ suspend díẹ̀ tẹ́yìn wá ń lọ tẹ́yìn rè é fi tipátipá mú àwọn èèyàn ẹ̀yin gba 5,000 lọ́wọ́ wọn tẹ́ ẹ bá dá ọkọ̀ 100 dúró lójúmọ́ 5,000 ẹ̀mọ́ye tí yóò jẹ́ bá ń fi calculator sí kí ni ìyàtọ̀ láàárẹ̀ ẹ̀yin àtolè ìbọn lẹ́yìn náà gbé dání ipá lẹ fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn lóòótọ́ ẹ̀ kọjú ìbọn sí wọn ṣùgbọ́n ẹ̀rù tí ń bá àwọn èèyàn ní pé káwọn mọ́ bá yín fa wàhálà àwọn èèyàn mọ́ òótọ́ wọn ń sọ fún yín ọjọ́ wo ni ọ̀gá wọn kan jáde tó sọ wípé bọ́lọ́pàá bá dọ́ dúró tó lóun fẹ́ yẹ fóònù ẹ wò kó sọ fún wípé ọ̀gá ọlọ́pàá yìí sọ pé wọ́n lẹ́tọ̀ọ́ mo ní èèyàn mélòó ló lè sọ bẹ́ẹ̀ tán ti fún gbàjú ìgbàmú wọ́n ti nà wọ́n na arábìnrin kan àlè lo fídíò ẹ̀ ẹ sì gbọ́ tí FPPRO wọn àbí kí lórúkọ wọn bọ̀dà mú ìwà tán náà sọ pé gbogbo ọlọ́pàá kọ́ ni ojoojúmọ́ sáá orí àwọn ọlọ́pàá ni ojoojúmọ́ sáá wọn lè mọ́ rí ọlọ́pàá kan ẹ wá ló kéré bọ̀dà mú ìwà tẹ́ sọ tẹ́lẹ̀ náà nù wò torí ta lè sí ó gbè bí ò sí légbò sẹ́wà jáde ẹ̀ ní àwọn ọlọ́pàá ò sí dáadáa sẹ́wà jáde ẹ̀ ní kíni ó dá o ẹjọ́ ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já wò bọ́rọ̀ náà sí lọ. Yes, what's the issue now? TMR is illegal. Is it? It's illegal. You can make call. I'm not making any call. What do you want us to do so we can leave here? Because I'm going far. I don't have time to. Sorry? 5 liters of fuel. What's 5 liters of fuel? What is that? There's no police station here. Go and buy it. What does it translate to? Don't go down. How much is 5 liters of fuel? That's what I'm asking you. So you want 5K from, you want 5K from each of the cars there? Yeah, you know yours. You will not do anything. I will be this.
You want 5K from each of us, Abi? Okay, go and give us 3. We are together. Let's do 3. What about the other person? What about the other person? Like your mama will go back. Go and bring 3K. Give it to him. Let us leave him. Go get 3K for me. How far? Where the 3K? You count them. Whose one are you holding again? This woman, this man, is told I said you should go and pay 5,000. Say no, you pay 2,000. Please now, you said listen to me. I don't listen to you. I'm not threatening you. He said I hold the money. I'm giving you right away. ó náà lẹ ti rí yẹn o Kẹ́mi Badenoch pariwo títí wọ́n bu náà ní ẹni tó ṣẹlẹ̀ sí ló mọ̀ o kò ní ṣẹlẹ̀ sí o ìkànnà pọmọ rẹ̀ ní Ìbàdàn níjẹrin yìí ó lọ sí WAEC ni àwọn kan náà la mú wá fún yín lánàá tán ní látọwọ́ àwọn ọlọ́pàá náà ni àbí ó dáa ìṣègájú ó kọ́lọ̀ mọ́ sọ wa o kó mọ̀ jà sírin o ṣùgbọ́n àwọn ọlọ́pàá tí agbára ń gùn wọn àmọ̀túnmọ̀ tán gbé dání àti pé ṣé tí èèyàn ò bá rí nǹkan fìbọn ṣe máa gún èèyàn ni pé kéèyàn sáyìn ló ṣe wá gbọ́dọ̀ kọjú ẹ̀ sí èèyàn gone are the days bóyá tọ́wọ́ bá ń yún wọn sẹ́sì ń pa olè sẹ́sì ń fi ẹ̀yìn olè ti àgbà irú àwọn ẹlò ẹ̀ kan máa kó lọ ọbẹ̀ kán rè máa fìbọn ṣẹṣaṣáìsì ojoojúmọ́ tàbí kán máa pa ẹran nù gbó tó bá mọ̀ pọ̀wọ́ yún àwọn ẹ̀rù ọlọ́pàá ṣáá wá mú àwọn èèyàn wọ́n ṣe ní mọ́ kórìíra yín bóyá bá wá ti kófìrí ọlọ́pàá lọ́ọ̀kan báyìí ẹlòmíì àyẹ̀wò ti máa já tí ò sì ṣe nǹkan kan kò lẹ́bọ lẹ́rù àyẹ̀wò ti máa kíwé ẹ̀ pé gan yóò ti máa palpitate báyìí ẹ̀rù ti máa bà ẹ nídìí láti tún lè ṣe gan ẹ fọ ara yín mọ́ gan ó dáa ẹjá kò mẹ́ eléyìí táwọn máa fi káàdì ìròyìn lẹ̀ lónìí. ó náà ní ti àjọ NDLEA ẹja sáré dọ́dọ̀ àwọn kámúròyìn wá fún yín níbi tá a ti ń gbọ́ wípé ọwọ́ bá àwọn ọmọ bìrìtìkò méjì ṣùgbọ́n nígbà tí wọ́n fi wojú wọn wọ́n ṣe èbó àwọn ọmọ adúláwọ̀ tán ti gba ìwé ọ̀hún ni tó jẹ́ wípé passport British náà fi wọlé sí Nàìjíríà torí ẹ̀ náà sẹ́yìn àdírẹ́sì wọn gẹ́gẹ́ bí bìrìtìkò àfojú wọn hàn yín ní ìsìn ṣùgbọ́n nǹkan kan ni mo ṣàkíyèsí bí ọwọ́ ṣe ń ba àwọn ológun olóró tán gbógun olóró ní ìsìn NDLEA ń gbìyànjú ẹjẹ́ àṣegbòsà fún ọ yàtọ̀ sí yẹn tó tún kan mí lóminú tó ń ṣe mí ń kàyéfì ní wípé ó ṣe jẹ́ wá jẹ́ Nàìjíríà òun náà ni final destination wọn tí gbogbo wọn ṣà ń gbé wa wọ́n sì ń gbọ́ bọ́n ṣe mú wọn Nàìjíríà o wọ́n ń gbọ́ bọ́n ṣe mú wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àbọ̀ ń parọ́ fún wọn ni ẹ wo orú eléyìí ní ìsìn Àpápá wọ́n mú kan ẹ wo adúrú kọ̀ǹténà tán fi ru wọ́n ń pè kan ní opium àbí kí náà ń pè bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọwọ́ bà kan náà àwọn kan ní Port Harcourt ní Rivers àwọn tí wọ́n sọ pé àwọn ọmọ bìrìtìkó rèé o ìkànnù wọn rèé ẹ rí i pé dúdú ni ìkejì rèé dúdú náà ni èmi tí ẹ expect òyìnbó ó ga o wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọ Nàìjíríà tàbí kan jẹ́ neighbor Nàìjíríà tó fi wá jẹ́ pé Nàìjíríà náà ń gbé bọ̀ ṣùgbọ́n tó bá fẹ́ kógo járí lórí ìjà yìí gangan ṣé ẹ rí yàtọ̀ sí pé wọ́n ń wá àwọn tó ń ṣe agbátẹrù àwọn bàbá àṣàlẹ̀ àwọn tó jẹ́ kàtẹ́ wọn gangan ṣé ẹ rí ibi tí ọjà yìí náà ń lọ ó yẹ bọ́n ṣe mú wọn yìí ó yẹ kí wọ́n kán mọ̀ fún àwọn tán fẹ́ lọ ta ọjà yìí fún kán mọ̀ fún wọn lára kán lè fi mú àwọn tí wọ́n fẹ́ lọ tà fún torí gangan ló ń jẹ́ kí ọjà yìí mọ̀ wá lucrative béèyàn tó bá fẹ́ tà tó bá wà tí ò bá rí èèyàn rà ó dàbí ìyá lọ́jà tó lọ́jà ni tó gbé ọjà lọ sí ọjà tó gbé iṣu bóyá bí iṣu 5 ló gbé lọ sọ́jà tó ní ìkọ̀ọ̀kan ẹ̀fà 5,000 ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ó rè èèyàn rà tílẹ̀ fi ṣú ńgbà lè ó bá fi ṣú ó fẹ́ tà níye tó bá dé bó ṣe 3,000 ni wọ́n na wà á fẹ́ tà torí ọjà yìí ò ní wà lucrative mọ́ nítorí ò ní oníbàárà nítorí ẹ̀kan máa ṣe fún wọn náà nù ó dá bá mọ àwọn tó ń ran yín àwọn torí bí oníbàárà ò bá rà owó ò lè wọlé tán bá mú àwọn oníbàárà bọ́n ṣe mú àwọn tí wọ́n ń ṣe agbódegbà tí wọ́n ń ṣe intermediary tán ń ṣe kí là lè pè hàn ná marketer oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n ti ń fáwọn náà ń target bọ́n ṣe ń mú wọn yìí kán mọ́ tí ìmọ̀ fojú wọn hàn títí tán fi ṣe bí ẹni wípé ibi tán fẹ́ lọ deliver sí kán mú àwọn èèyàn náà tọ́wọ́ bá ti gán àwọn èèyàn ẹ̀ rí wípé tán bá fi lè kó àwọn tí ń rà ńlẹ̀ àwọn tí ń tà náà wọ́n kò gbà wọlé
ó dá wà ní rí jù báyìí lọ ibi láàfi àdàgbà ètò rọ̀ sí lónìí o àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó tún bá wa ṣe o kì í ṣagbára wa kì í ṣe mọ̀ sí wa orí ọ̀fẹ́ ọlọ́run la rí gbà ọ báyẹ̀ báyẹ̀ bá pín kókálé kókákó ẹ má bá kọ àmọ̀ràn yín sínú comment section á fi pàdé lọ́la I love you God bless you.